mọ̀lẹ́ lọ́dẹ̀dẹ̀ yìí o mo tún kí yín káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè náà ní o níbi tí ọmọdé ti mọ ọwọ́ wẹ̀ta tí ń bá gbà jẹun ṣùgbọ́n àní fomi àgbàrá ilé ìwẹ̀wọ̀ o torí ọmọdé tó bá fi ilé ìfọwọ́ kò lè bá gbà kankan jẹun. gómìnà wọn lẹ́dọ́lẹ̀ ń wò yìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé kó tó di gómìnà ṣùgbọ́n GRA kan ní ìpínlẹ̀ Ẹdó ó náà rèé o níbi tó ti ń fi ẹni tó gba ìjọba lọ́wọ́ rẹ̀ tí ó wìn níjọba ni kì í ṣe pé ó fipá gbà ó kò fipá gbà ó níbi tó ti ń fi ṣe yẹ̀yẹ́ ìyẹn Ọbaṣẹ́kì ó ní River Ọbaṣakiri àti ẹni tọ́jọ́ gbé iná wojú ara wọn nínú ètò ìdìbò gómìnà tó kọjá tọ́jọ́ figagbága ìyẹn Gòdàlù ó fi wọ́n pa ó ní iṣẹ́ ọwọ́ wọn rèé o iṣẹ́ ọwọ́ PDP rí pé fìlà APC ló wọ̀ ṣùgbọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé lágbà tó náà ti wá débẹ̀ báyìí bóyá kò sí ní tó jọ bẹ́ẹ̀ mọ́ ní GRA bó olómi ò sì mú gbogbo kìíní báyìí. Ó dá ẹja kó ń bí ẹja sáré dé ọ̀dọ̀ Babangida tẹ̀ mọ̀ bí ẹni mowó náà ni òun náà kẹ́hùn sí máìkì níbi tó ti ń bá ìpínlẹ̀ Niger tó ń bá wọn kẹ́dùn wípé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ ẹ̀sìn mọ̀ pé Niger ló náà wà ó ń bá wọn ará Mọ́kọ́á ó ń bá wọn kẹ́dùn wípé àmúwọ́ Ọlọ́run ni oníkangbà fọlọ́run wípé Ọlọ́run mọ̀ sí. Ó ní ewé kan ò lè jábọ́ lára agi kọ́lọ́run mọ̀ sí o pé mímọ́ Ọlọ́run ó wà lára rẹ̀ lára àwọn ọ̀rọ̀ tó fi léde tó fi ń bá àwọn èèyàn mọ̀ràn ní ọjọ́ iléyá ọ̀rọ̀ rẹ̀ ọjọ́ iléyá ní ó fi ohun ránṣẹ́ mo ní ó mọ̀ ga ọ̀ ṣùgbọ́n àwọn èèyàn ti ń fún gbàgbọ́s wípé bàbá bẹ́ẹ̀ bá mọ̀ ń tẹ̀lé sọ ẹgbẹ́nu dákẹ́ èwo ni àmúwọ́ Ọlọ́run ni sámúwọ́ Ọlọ́run lélẹ́yìí àbí àìbìkítà ẹ̀mí ènìyàn lọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà. Eléyìí náà ló dífá fún ẹni orí kóyọ ìyẹn Peter Obi níbi tá a ti gbọ́ ìròyìn kàyéfì láti jẹ́rin kọ́ ló ti ṣẹlẹ̀ àtijọ́ Tuesday ọjọ́ òun Tuesday ẹ bá ń kà sẹ́yìn padà àní rẹ̀yìn láti Ọlọ́run Èdùmàrè láti gbọ́ wípé ó fẹ́ gbéra bàálù rẹ̀ fẹ́ gbéra láti Àbújá àfi bí wàhálà ṣe bẹ̀rẹ̀ APC ló wọ́ o àfi bí ìjì ṣe le tí pilot lose control wọ́n ní wọ́n dúdúdú ẹ màdúrà gbà wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà ẹni tí ó lè pọ̀fọ̀ ń pọ̀fọ̀ bẹ́ẹ̀ ni ẹni tí ó kàn lè mọ òtí kan ń wòran láìsọ nǹkan kan ń wòye wípé kò ní sí tí ó ṣẹlẹ̀ wọ́n ti ẹ̀ sọ wọ́n ní akíkanjú níbi tá Òbí wọ́n lè ṣe ló tó ń sọ fún àwọn tọ́jọ́ wọ aeroplane wípé ẹni sùúrù nǹkan kan ò ní sá wọn aṣáàdúpẹ́ owó ti ẹ̀jẹ̀ wípé wọ́n ní wọ́n léètì bíi wákàtí kan wọ́n pàpà bọ́ọ̀lẹ̀ nínú aeroplane yìí o ìjì jà ṣùgbọ́n kò da omi inú àgbọ̀nù adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o a kàn lo àwọn fọ́nrán yìí ni o kì í ṣe fọ́nrán tó ṣẹlẹ̀ fọ́nrán òun àti Two-Face lélẹ́yìí kì í ṣe ibi tí ìjì ti jà o a kàn lò láti fi represent ẹ̀ ni o ẹ mọ́ bá Peter Obi yọ̀ ó dá àwọn ẹja wá sáré débì kan nílẹ̀ Ìgbò níbi tí Obi ti wá kì í ṣe ìlú tó ti wá gangan ṣùgbọ́n ẹ sábà pé Ìgbò ni níbi tí kan náà ọmọ Ìgbò ti gbóhùn sókè wípé ẹ̀rù ń bá wọn o pé àdúgbò Obi tí wọ́n lòun wá ìlú tó ń wá wọ́n ní 70-something-thousand ló ní HIV mu ní ẹ̀mọ́ nǹkan kan àwọn èèyàn kan fi ṣe wọ́n ti gbàgbé lélẹ́yìí tí Trump sì ti yọ ọwọ́ kílà ń kó Nàìjíríà kúrò láwo wípé òun ò ṣe ìrànwọ́ mọ́ fún USAID yóò lé o ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní padù ẹ bá ń yókè ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. kódò gbàmà lẹ́wọ̀n rẹ̀ 70-something-thousand people with HIV 70-something-thousand no wele. Okotori agbaju so yo get one hospital now one hospital confirm this one other hospital never tell us that how many people wey dey Chineke nna ekwuru m ekwu the rate eji arụga hotel agbarata agbaha for night like this you no go see road to pass give public to the motor you have people standing on the road man just these people that are stranded what is keeping people on the road they let you no na abale what are you people doing they won't make HIV as souvenir. I don't want to invest me. Some of you go know say you carry am, but you go tell yourself say you no want die alone. Get say chop no get settle the order. Una black pachara and everybody should be careful. Speed limit lele you egbon re no. This is not change, this is speed limit. Látàná ni Ọ̀gbẹ́ni ti ń trendy látìgbà tí Reno Omokri tó ti kọjá àyè rẹ̀ fídíò tí Reno Omokri ṣe lẹ̀ ń wò lábẹ́ yẹn ó drive òun náà ní òun ó rè ganu sí i níbi tí wọ́n ti ń ṣe launching 30 kilometre tán náà ṣe nínú 700 kilometre wọ́n ní kò pé bẹ́ẹ̀ ọmọ yìí ti tú àṣírí bọ́dà wa ti tú gbogbo àṣírí ẹ̀bá ẹ̀dá Yorùbá rẹ̀ nú àkójọpọ̀ òròyìn lónìí akànnì káfílẹ̀ ìdomi tútù wájú ni ó wá ń fi tí Reno Omokri rí ládùúrú bí Reno Omokri ṣe travel káàkiri àgbáyé tó tí sì máa ń fi hàn lórí ẹ̀rọ ayélujára ó wá mọ́ tí ń jẹ́ speed limit yàtọ̀ sí kìlómítà eléyìí ní agbára ó wá fi hàn
arákùnrin lọ bẹ̀ gbogbo ohun tí àwọn iléèwé ìròyìn yín ò ṣe wọ́n kàn ń gbéròyìn tán ń sọ fẹ́nu sọ fún wọn eléyìí ní ká ẹ lọ kọ jáde eléyìí ní ká ẹ lọ kọ jáde tí mínísítà tó bá sọ ní ká ẹ kọ wọn ṣèwádìí yóò dáa fún Ọ̀gbẹ́ni bẹ́ẹ̀ bá fẹ́ mọ ibi tó ti sọ̀rọ̀ gangan lórí ẹ̀rọ ayélujára ẹ̀ handle rẹ̀ òun náà ń pè ní Objective Media ẹ̀rẹ̀ wò tẹ́ bá fẹ́ gbọ́ English ẹ̀ ṣùgbọ́n Yorùbá lẹ́gbọ̀n náà àkójọpọ̀ ròyìn lónìí ó sọ ségesège ọ̀rọ̀ ó sì tú àṣírí wípé wọ́n ṣe 30 kìlómítà kankan àṣírí ti tú o. túmọ̀ ẹja sọ gbẹ̀dì inú àkójọpọ̀ ròyìn ẹ̀gbọ́n mbẹ̀. ó dá ẹja sáré dé ọ̀dọ̀ àwọn road safety àti èèyàn kan tí ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ láàrin wọn tó sọ wípé kí ló dé tẹ̀ ń lé òun bò ń bá rè lásídẹ̀ǹtì ní ìsìn ẹ̀ dá wàhálà alẹ́ wà mọ́ sá lọ ṣé òfin fa ìgbà EFCC láti mọ́ lé onímọ́tò. If you cause accident, you just say sorry. I'm a village man, you city man, just look at your mindset. Look at your mindset. You're asking some your fellow citizens, telling you that you don't have fundamental human rights. wo mọ̀jẹ̀ àgbà táìmù nínú abala lérèfé rárá ẹja mọ́ lọ́nà àkójọpọ̀ òròyìn lónìí ẹ wo àṣírí tú ẹni tẹ́ ń wo ìlẹ́gbẹ̀ẹ́ Seun Channels òun gangan ni gómìnà wọn ní Benue níbi tó ti pààyàn lẹ́nu ọjọ́ mẹ́ta a sì gbọ́ wípé ọ̀gá ológun ti lọ ọbẹ̀ wọ́n ti relocate wọ́n ti kẹ́rù wọ́n ti gbàbẹ̀ lọ a sì gbọ́ wípé nǹkan ti ń ṣẹnu rẹ̀ díẹ̀díẹ̀ ṣùgbọ́n àṣírí kan tú o látọjọ́ tí àwọn gómìnà ti máa jáde tán máa fẹ̀sùn kan àwọn kan tó ń gbàbọ̀dé nínú iléeṣẹ́ ológun lórí ọ̀rọ̀ Boko Haram àtàwọn agbésùnmọ̀mí àti bandits àtàwọn Fúlàní herdsmen pààyàn dáran wọn dárúkọ rí wọn sọ location rí arákùnrin sọ location ó dárúkọ wo ẹnu mi kọ́lẹ́ ti gbọ́ pé ìyá ti ṣàkú ó dínú ìròyìn àyà ni ó fún wa ní special package mo ló ti ẹ̀ da èèyàn kan súnmọ́ ààrẹ Tinubu pẹ́kípẹ́kí bí ìsanrun tó ń fẹ̀sùn kàn eléyìí ó lágbára o bóyá wọ́n wà amplify ẹ̀ bóyá wọ́n pamọ́lẹ̀ àmọ́ wò ó ẹ̀wá là ń bú Ọ̀gbẹ́ni lánàá pé kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán àwọn èèyàn rẹ̀ ń kó ń ṣe díẹ̀díẹ̀ ó jọba ẹni pé ó ti lè ṣáàjì bátìrì ẹ̀ báyìí recharge battery. ẹ jẹ́ wá fún yín ní bíléyà ṣe lọ ní USA ká tó mọ wọnú àkójọpọ̀ ròyìn kọ́tì Spartacus bàbá wa dáadáa ẹ mọ bínú mísíkì tẹ play lábẹ́ rẹ̀ ń wà ní copyright fún wa lè play ẹ̀ ṣùgbọ́n a kàn sátótónu díẹ̀ ìgbà tí mo kọ́kọ́ rí fídíò yìí mo ní èmi ni mo àyáàjì wọn lánàá pé ẹ ti ẹ sẹ́ndì fídíò ọdún sí àárẹ̀ èèyàn kankan láàrin wa pé bá a ṣe sọdún rẹ o ẹ̀yin ti UK mo ń retí tọwọ́ yín náà o ti US lélẹ́yìí o wọ́n sẹ́ndì ẹ̀ sí àwọn ní káwò bí ọdún sí lọ ní Amẹ́ríkà ìgbà tí mo wà yìí ká mo ní Nàìjíríà ibi ìjọ Nàìjíríà ṣùgbọ́n àṣé n ò wò dáadáa ni nígbà tí mo ráwọn lé mo ní USA ní o mo rò pé bàbá wa lọ Nàìjíríà nígbà ò jẹ́ pé gbogbo ẹni tí mo rí aṣọ Yorùbá náà wọ̀ Yorùbá ló pọ̀ jù ń bí mo rò pé Ìgbò kankan wà láàrin wọn abẹ́ẹ̀ rí nǹkan bó ṣe lọ àbàbà wa Spartacus náà rí ẹ bá ń kíra fún wọn àsọdún eléyìí àṣẹmí láti Ọlọ́run Èdùmàrè wọn lọ lé fún ojúde ọba o àwọn ọmọ Èkó làwọn Èkó wéńjèlè mídẹ̀mídẹ̀ náà wá ń sọ tí wọ́n sọ mídẹ̀ dá Amẹ́ríkà wọ́n ti pẹ́ ní Europe kan tó la Amẹ́ríkà ó dá àwọn eléyìí ní aníkálò ká fi yẹyin sí ká fi ṣe àyẹ̀sí gbogbo àwọn mùsùlùmí tó wà láàrin wa àsọdún yìí àṣẹmí o pákéjì mi ń bọ̀ látọ̀ lálọ́ ìyẹn ojúde ọba special Ọlọ́run ó dá wa sí ààrẹ mi sọdún mi láti Ọlọ́run bàbá Spartacus yóò dá fún ẹsẹ̀ ṣeun. ẹ mọ́ gbàgbé o ẹ bá wa kí mọ́mì náà o à ń wò wọ́n lẹ́gbẹ̀ẹ́ yín báwọn ẹ bá wa kí wọ́n dáadáa kí wọ́n lé o àkó ọdún iléyà o ẹ̀mí wo ṣe púpọ̀ ọdún láyé. Good evening, Nigerians. My name is Adesola Iyomatere ní Shokunbe. My son, Obi Kehinde Iyomatere, has been missing since 13th of May. We have gone to so many places to search for him, of which we know that it has not been like this. He has never behaved this way. He can never do a day without calling. And this is 25th day now. He has not called, no call from him. He has not moved this way. This is so strange. We have gone to the police. We have made reports. They've carried out searches. We have gone to police stations all over as they instructed. We have gone to the prisons. We have gone to the hospitals. Now, I don't know what is happening to him. So I'm begging on Nigerians as a whole. I'm pleading on the Nigerian police, the CP, Commissioner of Police, Lagos State, the Lagos State PRO, or the Police PRO, Inspector General of Police,
Mr. Kayode Egbetokun, Mr. Benjamin Udeyi, please, I'm begging on you people, help me, Nigerian police, to search for my son. I'm calling on Governor Babatunde Sanwo-Olu, the president, our dear president, Bola Ahmed Tinubu, his son, Seyi Tinubu, please help me. Ẹ bá mi wá ọmọ yẹn, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. He's my only son, the only son that I have. Please help me, help me, help me. I've been searching for my son for the past 25 days to no avail. I've been searching. Please help me, I beg you Nigerians, help me to search for this boy. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, gbogbo abiyamọ ayé, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ bá mi wá Kẹ́hìndé ọmọ kan ṣoṣo ọkùnrin tí mo ní nìyẹn. Ẹ jọ̀ọ́, mi mọ̀ tó ti ṣẹlẹ̀ síbẹ̀, bóyá wọ́n ti pa ni mi ò tiẹ̀ mọ̀, bóyá ó wà láyé ni mi ò tiẹ̀ mọ̀. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ President Bola Ahmed Tinubu, ẹ ṣàánú mi, President Bola Ahmed Tinubu, ẹ ṣàánú mi, Sanwó-Olú, ẹ ṣàánú mi, Governor Sanwó-Olú, ẹ ṣàánú mi, CP, ẹ ṣàánú mi o, Ẹgbẹ́tókun, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ Nigerian police as a whole, help me to search for this boy. I'm begging you Nigerians, please help me to tag the rightful authorities. ó dá wo ẹ ṣeun wo ìyá wa tó sẹ́ǹdì kínní sí mi yóò dáa fún yín o ẹ ní sọmọnù láti Ọlọ́run Èdùmàrè gbogbo abiyamọ ẹ jọ̀ọ́ ẹ bá wa pín ẹ bá wa wá gbogbo bí tẹ́ ẹ bá gbọ́ sí orúkọ tán dá ń bẹ̀ ọmọ wa ò ní sọnù. Yorùbá náà ló lọ táàbọ̀ a ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni ó nù lọ àti kó àti nù kò tiẹ̀ ní ìṣẹ̀lẹ̀ sí wa láti Ọlọ́run Èdùmàrè. Telling me by the way, èmi ọmọ Ìjẹ̀bú ọmọ alárẹ̀, irú ayé wo la ò jẹ rí. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ó yá Ìjẹ̀bú ta ò jálẹ̀, irú ayé wo la ò jẹ rí. Kékeré Jẹ̀bú o, omi fọ́pọ̀ yìnú. Kékeré Jẹ̀bú o, àgbà Ìjẹ̀bú nǹkan náà, àgbà Ìjẹ̀bú o, ó yá irú ayé wo la ò jẹ rí. A tún jẹ́ mi lójúde ọba. Ohun kọ́jọ̀ wo ni a tún lè fi wé ti Ìjẹ̀bú náà? Festival wo la tún lè fi wé ti ojúde ọba yẹn náà? Pẹ̀lú bí wọ́n ṣe ń lo aṣọ ìgbàlódé pẹ̀lú style. Wọ́n pọ̀ a kì í ṣe Ìjẹ̀bú nìkan o, ṣùgbọ́n ẹjẹ́ á gbé fún Ìjẹ̀bú. Ojúde ọba yẹn ó ti lọ fà gan, ó ti lọ fà. Kó wá di international rẹpẹtẹ lókù báyìí. Kó di international kó dàbí ti dirty December kan ṣe lẹ́kọ̀ọ́ lọ́jọ́sí. Torí kékeré Jẹ̀bú o, kékeré Jẹ̀bú o, àgbà Ìjẹ̀bú nǹkan náà, àgbà Ìjẹ̀bú o, ó yá irú ayé wo la ò jẹ. Wọ́n sì ń ṣe patí ń bẹ̀ wọ́n bá ní oge, wọ́n bá ní wọ́n mú aṣọ Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Wọ́n ti fún mi lóye báyìí. Bóyá ọjọ́ ojúde ọba láwùyé mo kí n káàbọ̀ orin mo fi kí n káàbọ̀ sínú ètò lónìí lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby Àtàyà, ìkànnì ẹ̀yin olólùfẹ́ wa ìyẹ̀kan ìjáwàdé ń bí o. Èmi náà ní ìbárin gẹ́nìgẹ́ní tí kú mi àti kú yóò rìn gẹ́nìgẹ́ní gbogbo tí ẹ̀mọ̀ jẹ mo ti kó dé mo ti gáàdìṣì ẹ̀ mo fi epo sí mo fi yọ sí mo fata sí wọ́n mọ̀ fi rìn gẹ́nìgẹ́ní káyìn náà gbára alẹ̀ fún mi o torí tó bá dínú abala yín èmi náà gbára alẹ̀ fún yín o àjọmọ̀ gbà fúnra wa bá ní o. Èmi náà ní bá a sanjọ́ abẹ́ ń kó ibà lọ tààràtà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ẹ̀ tún lè pè mí ní ìbọn ọ̀páka ọkọ̀ òpéke ọkọ̀ àwọn 316 èmi náà ní ìbọn ọ̀páka parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà yanu abalẹ̀ yẹn olólùfẹ́ wa abala comment section èmi náà ní ibà àlẹ̀jẹ́lì ibà rìpọ̀tẹ́lì owó tẹ́ bá gbọ́nú ètò lónìí àlẹ̀jẹ́lì rìpọ̀tẹ́lì ní àwa wà láti tanu àbùkù báyìí kankan bẹ́ẹ̀ náà ní nínú kan nìyí àwa ní opinion à ń kàròyìn ní lóòótọ́ ṣùgbọ́n opinion tiwa náà a máa fi ikùn torí èèyàn ní èmi náà ní ibà kéde ibà confam ẹ̀kọ́ tó send èmi náà ní ibà confam ẹ̀kọ́ tó send díẹ̀ wo rìn tó bá fẹ́ gbé gbogbo àtẹ̀jíṣẹ́ tó bá fẹ́ mọ̀ send jọ̀ọ́ mọ̀ confam ẹ̀kọ́ tó send ẹ̀ tó bá ṣe mistake jọ̀ọ́ tó padà wá kó wá ṣàlàyé ara rẹ̀ mọ́ sọ wípé ti lọ kò lọ anywhere àwọn torí bí irọ́ bá lọ fógún ọdún sàn kan náà lòtítọ́ mọ́ lé bá o mọ́ láwọn èèyàn ò rí o mọ́ láwọn èèyàn ò gbọ́ o mọ́ láwọn èèyàn ò sọ ń pa rẹ̀ nínú kọ́mẹ́sẹ̀ san o wọ́n mọ bí ṣe ń lọ wọ́n gbọ́njú ọ lọ o ẹgbọ́njú mi lọ ní tí mò ń sọ wọn wípé àwa tá à ń sọ̀rọ̀ ni mò ń bá wí mọ́ sọ wípé
torí pé o ti sọ atẹ́gùn ti gbé lọ náà nù ọjọ́ tí ó bá gbé padà kò ní dá nìkan gbé padà o wo wọ́n sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí ọ tó orí àwa kọ́mẹ́ntà torí mo ti kúrò ní mo ti fàyálẹ̀ báyìí àyá ní sọ̀rọ̀sọ̀rọ̀ ṣé rí àwa kọ́mẹ́ntà ọjọ́ tá a bá bínú tán bẹ́ẹ̀ bá rò pé òun parọ́ àbóhùn sí àwọn àmúlùmọ́lá kọ̀ọ̀kan ń mú jẹ ẹnu rẹ̀ dùn ń fẹnu tó dùn kọ́fà rẹ̀ kò sọ ń pa rẹ̀ kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe o ṣùgbọ́n tó wá ṣàṣìṣe ó mọ̀ọ́mọ̀ ṣàṣìṣe tàbí ó mọ̀ọ́mọ̀ ó wá fẹ́ dọwọ́ bò ó rò ti lọ it's not go anywhere èbó mi nù it's not go anywhere ẹ bá ń pè èbó ń bẹ yóò ń padà bọ̀ yóò sì dirú dìgbà tí ó bá padà di kọ́mẹ́sẹ̀ àwọn kọ́mẹ́ntà ló fi ń ṣe àwọn kọ́mẹ́ntà ló fi ń ṣe àyà sọ́ra rẹ̀ ọlọ́run sọ ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ń bì mo mọ rírì yín torí wípé ọkàn wa ṣe déédéé ẹ̀yin tí ẹ wo tàṣìṣe wa ẹ̀tùn ni wá ti rí ẹ̀yin lẹ tún mọ́ bá wa wọ excuse pé Bobby ṣàṣìṣe ń bẹ̀rẹ̀ ní ẹ̀fílẹ̀ Bobby ṣàṣìṣe ni yóò dáa fún inú mi wọ́n dùn láàrin yìí inú mi ò sì ní ìbàjẹ́ tí inú ò ní ìbàjẹ́ ayọ̀tọ̀ Ọlọ́run fi kúnnú wa yẹn kákan lè múnú yẹn kankan dùn bá a lásùgà jù bẹ́ẹ̀ lọ bá a láyìn Ọlọ́run ní máa fi ayọ̀ tẹ́lẹ̀ ikùn èèyàn tó jẹ́ pé ó tiẹ̀ tí ì ní rí kíní yẹn gan òun retí rẹ̀ ní o ayọ̀ rẹ̀ ó ti kún nítorí ẹ̀ la ṣe ń fa ọ̀pọ̀ tiẹ̀ wọ́n ń pè mí ní ibà múlòdùn ibà fayọ̀pọ̀ tiẹ̀ ibà ayọ̀ mi kún wọn kàn déédéé jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ló múnú wá dùn ló mú ayọ̀ wá kún lórí ìkànnì mo sì ń gbọ́ testimony láìṣe pásítọ̀ mi rò pé inú ṣọ́ọ̀ṣì nìkan náà ti máa ń ṣe testimony ni ìyá mi kan kò ń send message àwọn kò ń send voice note lórí WhatsApp wọn tó ní WhatsApp mi wípé Bobby òun múnú mi dùn nínú àtẹ̀jíṣẹ́ inú comment section wa náà nǹkan wọn á ní àní wọ́ọ̀tì ìwọ́ tó lọ́n ń lò tó fi kó àjọ mọ́ àwọn òpè mi lọ́lọ́run lò tó fi kó yín jọ kí ni wọ́n ti ẹ̀mọ̀ gbàtọ̀ lọ́run kó yín jọ gan ó kó owó àjọ nìyí ẹwọ Ọlọ́run lò èmi kọ́ ló lò Ọlọ́run ló kó owó àjọ kì í ṣe èèyàn nítorí àwa ti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn ó dẹ́ mọ́tẹ́ àjẹ́ kí atótónu pọ̀ ju gbélé ìtẹ́ rí lábára léèfẹ́ ayọjú lórí fèrèsé ní ojú bá kó ní iṣẹ́ tí ẹ̀rí yá mi Dorcas Jalo àti yá mi Hannah Onsu wọ́n kọ́kọ́ sáré wá sínú abala léèfẹ́ ni wọ́n mọ̀ yọjú lójú bá kó ní wọ́n mọ́ wò wọ́n ṣe wá rí bàbá mi Kẹ́hìndé àti bàbá mi Òní ojú wíńdò náà ti mọ̀ yọjú ó dá ònú àkórí ìròyìn tòní báyẹ̀ bá pín kókálíkókákó alákọ̀ọ́kọ́ mẹ́jẹ́ adé ọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re ìròyìn wọ́n ń jẹyọ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ wọ́n ń ganu sókè ṣùgbọ́n ní gbogbo ìgbà tí n bá ti fẹ́ mú ìròyìn Afẹ́nifẹ́re wá mo mọ̀ pé yóò máa ṣe yín bí ẹni wípé èwo nù wọn ló fẹ́ sọ ń pa rẹ̀ torí wọ́n ti pé méjì ní ìsìn faction méjì ó sì ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti pín iṣẹ́ fóníkálukú àwọn kan wọ́n ti fẹ́ àti ń wò wọ́n níwò politician pé àwọn eléyìí ti di politician olóṣèlú bẹ́ẹ̀ ni sáìdì kejì àwọn yẹn ń sọ̀rọ̀ sókè gan-an tá a wá ló wá ń pè fún pé kán impeach ààrẹ Tinubu àbẹ́ òmìnirin ẹ ò gbóhùn erin bẹ́ẹ̀ ò mọ̀ṣá ẹ ò jíyọ lọ́bẹ̀ tí wọ́n bá ní nínú faction méjèèjì ta ló lè pè fún impeachment ààrẹ Tinubu faction wo lẹ́ sọ pé kìíní faction pa Adébánjọ ni tí ẹ ti ẹ̀ wá rí ọba aláyé jẹ́ pàwọn gangan lólórí wọn ní ìsìn àwọn náà gbapò pa Adébánjọ ni olórí Afẹ́nifẹ́re torí wọ́n ti sọ pé Afẹ́nifẹ́re ò ní faction so tọ́bí ìjìnà bá ti jáde Afẹ́nifẹ́re láàmú pé wọ́n gbẹ̀yẹ̀ pé kó mọ́ confuse yín àwọn yóò tún lè jáde báyìí kán ní ti ààrẹ Tinubu lẹ́yìn ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ ka tèní ìlàrí báyìí tọ́lá àti ìmọ̀ntán sọ lọ́la wọ́n ní kán lé ààrẹ Tinubu dànù wọ́n ní kí ilé ìgbìmọ̀ aṣòfin kán bẹ̀rẹ̀ impeachment process mo bá wojú àyà làyà náà bá wojú mi ara rò fún ara wájọ rò fúnra wa alábá bu ẹ̀rín mo ní bó ṣe ń ṣe ọ́ ní ṣe mí ọlọ́gàá mi the same thing ni mo ní kí ló dé tó bú sẹ́yìn náà ó ní kí ló dé tẹ̀yìn náà bu ẹ̀rín a bá tún bú sẹ́yìn mi a bá kọlura wa mo lẹ́mi ò fi Afẹ́nifẹ́re sí ẹ̀yọ́ ó lẹ́mi ò lóun náà fẹ́ Afẹ́nifẹ́re sí ẹ̀ ta ló wá ń pàwọ́ lẹ́rìn la bá sọ sí táìmù kan náà a ní àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin aya orí rẹ̀ pé aago wájọ ń ṣiṣẹ́ bákan náà ni ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin lẹ́ ń pèpè kan impeach ààrẹ Tinubu the 10th Senate wọ́n lè impeach ayan tó bá ti jẹ́ ayan tán rí nù lé ààrẹ wọ́n lè ráyàn nù lé ààrẹ Tinubu náà bẹ́ẹ̀ kò sí táyàn ò sí ṣùgbọ́n tó bá tètè gbà bẹ́ẹ̀ dáadáa léèrè tá ààrẹ Tinubu ò sí ní ta ló ti ń dílé bọ́dí lọ́hùn múná ẹni kí ló kàn bẹ́ẹ̀ wọ́n lè impeach ayan tó bá gbé plákàdì dání wípé ààrẹ Tinubu ló ràn
wọ́n gbà láàyè kò sí tí ó sì àwọn sínétọ̀ lẹ́ni wọ́n impeach ààrẹ kí wàá nìdí tí Afẹ́nifẹ́re ṣe ń pè pé kán impeach ààrẹ Tinubu ọmọ yín mọ̀ ni ẹ̀yin lẹ́ni ọmọ èèyàn lè sì rí bẹ̀bẹ̀ kán filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì mú ní ó ṣe fẹ́ yọ fẹ́ jálẹ̀kẹ̀ nídìí ọmọ ẹni báyìí wọ́n ní rárá wọ́n ní àwọn Afẹ́nifẹ́re part 2 ló gbàbọ̀dé wọ́n ní part 1 làwọn kí wàá lóde ṣáṣe ń pe ìpè fún impeachment ààrẹ Tinubu so make sense so make mini àwọn èèyàn ti fẹnu sí o àwọn náà ò bá wọn dá sí lónìí náà ni sunset tanu ni sunset ìran kan ni sanfẹ́ ṣe mọ̀nà fíkẹ́ ààrẹ Tinubu ni àbí wọ́n ń sọ òkodoro ọ̀rọ̀ torí wọ́n ti fẹ̀sùn kàn wọ́n rẹ̀ dì wọ́n ní àwọn opponent ààrẹ Tinubu náà ń lò wọ́n lọ́mọ Ìgbò ni wọ́n bá lọ à ń bọ̀ ń bẹ́ gbogbo wọn ni tá bá ga ẹnu sí máìkì tán bá tan máìkì fún gbogbo wọn náà máa rí sọ ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ àṣàrí dé UK o n ò kọ́kọ́ fẹ́ gbérò yìí ṣùgbọ́n wọ́n ní gbogbo ibi tó bá ti rí justice kò ní ìdìbò mọ èèyàn yẹn rí ó tún wá jẹ́ ọmọ black mo ti ẹ̀ ń wò pé ṣé ìyá ni mo ti ẹ̀ wá ń wò pé mọ̀mọ́ tá a fẹ́ sọ̀rọ̀ wọn yìí ṣé Yorùbá ni wọ́n pẹ̀lú orúkọ wọn yìí Janet ló kọ wọn sọ wọn mọ̀ bóyá Yorùbá ni wọ́n mọ̀ ni wọ́n fẹ́ lé wọn lẹ́nu iṣẹ́ ní UK ní o látàrí pé wọ́n sòótọ́ wọ́n ní ṣùgbọ́n òótọ́ yẹn fẹ́ jọrọ́ wọn ni àbó olóòótọ́ ò sì mọ́ jọrọ́ ẹ̀yìn tẹ́ ń gbé kinní gan àyábọ́ bí ìwọ ló kọ́ kí ló ṣẹlẹ̀ gangan ó ní mọ̀mọ́ tí mò ń wò yìí ó ní wọ́n ń ṣiṣẹ́ ní skul kan wọ́n ń tún kinní ṣe tọ́mọ́ pè lágbálẹ̀ Nàìjíríà náà ti respect cleaners nílùú òyìnbò wọ́n respect wọn in fact níbòmíì gan cleaner ní Austria mo gbọ́ pé cleaner ń gba owó ju àwọn onítáì àwọn òṣìṣẹ́ táì tó ń de táì míì lọ́tàn ṣiṣẹ́ ní ọ́fíìsì cleaner wọn ló mú sí gbóò èyí tẹ́ wà lọ Australia sí lóòótọ́ ni mọ̀mọ́ ì cleaner nìyẹn wọ́n bá rí bangle bracelet ọwọ́ ẹ̀gbà ọwọ́ bóyá gold ni bóyá kópà ni bóyá diamond ni àmọ́ mọ̀mọ́ ì sáà bí wọ́n ti ń gbálẹ̀ náà bá mú pé ta ló ní kinní yìí o ǹjẹ́ kàn rèé ta ló wà ń bẹ̀rùn ta ló kọjá ní ìsìn wọn rèé èèyàn kankan mọ̀mọ́ bá fi sínú àpamọ́ wọn pé àwọn ó béèrè lítà náà bá ń gbálẹ̀ lọ mọ́ ò tí ìgbálẹ̀ tán ní àwọn management bá dé wípé mọ̀ bóyá ti rí inú kámẹ́rà ní o bóyá rò pé mọ̀mọ́ fi pamọ́ ní o wọ́n ní mọ̀mọ́ ṣe rí kíní báyìí àwọn ń wá kíní báyìí pápápá ni mọ̀mọ́ mú jáde pé àwòtọ́ ni o àwọn rí o àwọn ń fẹ́ mú dání pé tán bá ṣe tán náà bá sọ di nǹkan mi mọ̀mọ́ lọ́wọ́ kí ló tẹ̀yìn ẹ̀ yọ kí ló ń ṣẹlẹ̀ gangan wọn mọ̀mọ́ pariwo síta àwa náà láàbà wọn fẹnu sí torí kò ní ìdíkà mọ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ṣùgbọ́n tó bá ti jẹ́ òdodo ni òdodo ní orílẹ̀-èdè lékè òdodo wàwà kan yóò dọ̀dọ̀ olódodo dá òdodo mọ̀ nítorí àáfẹnu sí àjọ gbọ́ bí ìròyìn yẹn sì lọ lónìí sólẹ̀tọ̀ kan lé mọ̀mọ́ yìí justice for Janet làwọn èèyàn ń pariwo àwa náà ní ká bá wọn fẹnu sí bá wọn kó ń bẹ̀ tán àwa dé ọ̀dọ̀ Agbenuso Akpapio níbi tí wọ́n ní ó ti jẹ́wọ́ o lábárí screenshot rẹpẹtẹ àmúni mi ò tí believe jẹ́ sáré dé ọ̀dọ̀ Adéọlá Fáyẹ̀hùn mú edọ́dọ̀ ẹ̀ báyìí mo bá rí lórí Instagram Adéọlá Fáyẹ̀hùn náà bá kó ogun chat ẹ̀ níbi tó ti ń bẹ̀bẹ̀ ìyẹn Agbenuso Akpapio kan náà ni bọ̀dá apá Agbenuso rẹ̀ tó náà mọ́ lẹ́nu báyìí lórí ọ̀rọ̀ Natasha ni mo bá rí tó ń rawọ́ ẹ̀bẹ̀ pé wọ́n lòun ní o kí ọ̀gá àwọn ọmọbìnú àti pòun náà kọ́lọ̀ ń dáríjì òun wo ti ọlá inú ọdún iléyà yìí gbogbo àwọn èèyàn náà ní fi ọdún iléyà náà fi ń gbàdúrà rẹ Tinubu náà ti fi gbàdúrà pé òun wo tinú ọdún iléyà yìí pé kọ́lọ̀ ń dáríjì òun o pé kọ́gá náà dáríjì òun torí bùn fẹ́ jẹ́wọ́ o làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pé kiri mo ní ó ti ẹ̀dá ọlọ́run tí ìpẹ́ mú yàn ọlọ́run àtijọ́ gẹ́gẹ́ bí ìyá wa Stella wọ́n sì sọ wọ́n ní ọlọ́run àtijọ́ ní máa pẹ́ mú yàn ọlọ́run àtijọ́ ọlọ́run òsìn pápápá ọlọ́run kọ̀ǹpútà pápápá ọlọ́run ayárabíàṣá ó ti mú ọ wọ́n ní ibi táwọn èèyàn ti ń gbé kiri àwọn kan náà bá ti sọ síbẹ̀ wípé Adéọlá mọ́fọ́ o ẹni tó kọ wọlé ìjáde yìí tó sì jẹ́ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ láti mú ni Adéọlá ti screenshot ẹ̀ dára rẹ̀ ládéọlá lòun ti screenshot ẹ̀ ẹ sì mọ̀ pé Adéọlá Fáyẹ̀hùn kì í mófo lẹ́ẹ̀kan náà bá bẹ̀rẹ̀ sí ní ẹ mọ́ retí o bí ìṣẹ́jú bíi mélòó kan yóò padà wá sọ pé wọ́n hákì àkáǹtì òun ni o kò pẹ́ sígbà náà ló náà bá dé ló bá kọ epistle yìí wípé òun ti ẹ̀ ṣe fídíò wọ́n hákì àkáǹtì àná láti rí tí ń sọ̀rọ̀ lórí Arise TV tí ń yin ọ̀gá rẹ̀ mẹ́sàn-án mẹ́wàá pé yóò pọ̀dún méjì tán bẹ̀rẹ̀ ìjọba alábẹ̀ẹ́sì ìjọba rẹ̀ Tinubu yìí ọ̀gá rẹ̀ Akpapio ní o Agbenuso Akpapio lélẹ̀ mi ò tiẹ̀ mú kọ rẹ̀ tẹ́lẹ̀ mi ò rí alẹ́ àná ni mo ṣe ń rí ló bá jáde ló bá wá dìbọ̀nkì ẹ̀
lórí ibi tí ó ní wọ́n àìjáàkì náà pé wọ́n ti háàkì àkáǹtì orí ibẹ̀ náà ló ti wá dìbọnkẹ̀ tí ò sì sọ wípé òun ti gba àkáǹtì òun ti recover àkáǹtì padà. ẹ̀yàn bá ní àwọn tí ń retí wọ́n sọ bẹ́ẹ̀ náà sóòótọ́ wá ni sóòótọ́ wá lọ́rọ̀ yìí kò sọ pé kì í sórí ẹ̀rọ ayélujára àwọn náà ti sọ orí handle rẹ̀ ni ṣùgbọ́n ní wọ́n àìjáàkì ẹ̀ ni ṣé wọ́n lè àìjáàkì àkáǹtì èèyàn kí ìwọ tí wọ́n àìjáàkì àkáǹtì lọ́wọ́ rẹ̀ kọ́ ọ máa lo àkáǹtì tán hijack at the same time kẹ́yìn tó hijack ẹ̀ náà mọ̀ lọ at the same time kan ló possible kan ní ò possible. àbọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní í dọ̀la bó la ṣe fẹ́ mọ ẹni tó jẹ́ tòótọ́ ta ló làkáǹtì gangan náà méjèèjì tí ń pùsì sórí ìjáde andrew rẹ̀ sáni a sì mọ̀ pé Agbenuso Akpapio ló ní. bó wá jẹ́wọ́ lóòótọ́ bí ò jẹ́wọ́ á jọ fojú sùnùkùn wò ó bẹ́ẹ̀ náà ni a wà sáré dé Benue níbi tí mi ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu gómìnà yìí mọ́ torí bí ṣe máa ń sọ̀rọ̀ máa ń pa àwọn èèyàn nílùú rẹ̀ báyìí ó sì ń ṣe miẹ̀. ṣùgbọ́n látìgbà tí mo ti gbọ́ wípé chief of army staff ọ̀gá ológun tí wọ́n ti lọ síbẹ̀ tán kó ẹrù tán ní ẹ bá ń di ẹrù mi ẹ deport mọ́tò mi èmi gan fẹ́ lọ mójútó àwọn tí ń pààyàn bẹ́ẹ̀ mo fẹ́ mọ̀ àti bẹ́ẹ̀ náà ti ń rìkọ́dù success bẹ́ẹ̀ náà là ń gbọ́ wọn ní àwọn ti iléeṣẹ́ ológun wọn náà bọ́ǹbà di Borno wọ́n ní lọ́tẹ̀ yìí wọ́n láwọn agbésùnmọ̀mí náà pa ò àti inú òtàn sáàsì wọ́n ní kí èèyàn kan má jáde wá wọ́n sọ wípé aráàlú náà pa ò wọ́n ní rárá o káràlú náà kán rìn jìnnà sí àwọn agbésùnmọ̀mí kí wọ́n gbàbọ̀dì fún ọ aráàlú tán bá ká mọ́ ọ̀dọ̀ agbésùnmọ̀mí nígbà táwọn gbé ogun tiwọn àwọn ó pamọ́ wọn wọ́n pamọ́ o wọ́n tún gbàbọ̀dì ọ̀gá ológun sì ti fẹnu sí tẹ́lẹ̀ lọ́rọ̀ kan kí wàá tún ni gómìnà Benue sọ ó ní òun ti mọ àdírẹ́sì àwọn olóṣèlú ó kọ́kọ́ ní àwọn olóṣèlú àwọn ni wọ́n wà lẹ́yìn ìpànìyàn tó wà ní Benue mo ló ti ẹ̀dá àṣírí túbọ̀ mo ní ṣùgbọ́n láìpẹ́ yìí ní kọ́líìgì rẹ ní Borno lòun náà jáde tó láwọn olóṣèlú àtàwọn èèyàn kan lè ṣe ológun àwọn náà wà ń di ẹ̀ mo ní bó ibùgbò náà ti rí intelligence rẹ ó ní ká fi ibi tóun ti rí ilẹ̀ mo ló ti ẹ̀dá sanfọ́n location ó náà fún un ládírẹ́sì ibi táwọn olóṣèlú bó bá ti mọ̀ páwọn olóṣèlú ni ìṣòro ń bí yábọ̀ nù ẹlẹ́ẹ̀kejì ó tún máa dírẹ́sì wọn ọmọlé wọn béèyàn bá ń wá ẹni tó jẹ́ lówó lọ tó mọ ọkọ rẹ̀ béèyàn bá ń wá ẹni tó ń jẹ́ lówó lọ tó mọrú ẹ̀yà tó ti wá tó mọnú ẹgbẹ́ tó ti wá tó sì máa dírẹ́sì rẹ̀ ó mọ ọkọ rẹ̀ ó gẹ̀ẹ́tì ẹ̀ láwọn ẹ̀ bá ń bí pé àdírẹ́sì ibo ni ó lábùjá lábẹ́ ìsìn àwọn tí ń bá ààrẹ Tinubu ṣèjọba ó ní bẹ́ẹ̀ ni ó dá fún wa lórúkọ wọn abádé inú àkójọpọ̀ ròyìn bóyá fún wa lórúkọ wọn bóyá kò fún wa àjọsọ òun náà gànú sí máìkì fún ara rẹ̀ bàbá kò ń bẹ̀ tán a wà sáré dé Ìbàdàn níbi tí bọ̀dà Mákindé tán ti gànú sí máìkì Ṣèyí Mákindé tán ti ń sọ wípé ẹ mọ́ dá gbogbo àwọn tí wọ́n tán sọ pé àwọn fẹ́ gbégbá ààbò fún ààrẹ 2027 wọ́n ní distractor ni wọ́n ní àfojúsùn àwọn kò ní yẹ̀ wọ́n láwọn sì wá ń di iṣẹ́ lọ́wọ́ lè wá distract àwọn wọ́n níbo làwọn ó sì máa jẹun lọ́wọ́ tán mú èkìrí ẹran kan sẹ́nu tán gbé òkèlè tán mú èkìrí ẹran kan sẹ́nu táwọn ń jẹran ẹran tó dùn lọ́wọ́ tẹ́yìn wá su òkèlè bàǹbà òkèlè ẹ̀bà ẹ fẹ́ tún rí bọ àwọn lẹ́nu pé ṣé ẹ fẹ́ káwọn pòkú lónìí ẹ fẹ́ káwọn bì ní ìkìlódé ẹ jẹ́ káwọn jẹ tẹnu àwọn tán wọ́n fi lọ mí mọ̀mọ́ jẹ wọ́n sọ̀rọ̀ tó pọ̀ lórí rẹ̀ sanfẹ́ gbégbá àbò lóòótọ́ sàn ní gbégbá àbò lóòótọ́ sóṣẹ́sì kan padà wà lọ́la kan ní àwọn tó fẹ́ gbégbá àbò torí àmọ́ antísídẹ̀ǹtì wọn lórí ọ̀rọ̀ ti sàríà wọ́n jáde lọ́jọ́ sí wọ́n ní àwọn òfin Ọ̀yọ́ state òfin ìgbà sàríà nígbò yálà gbọ́pọ́n lọ Ghana agbẹnusọ wọn sọ̀rọ̀ wípé gómìnà òun ò ní gbà o wọ́n padà wá wọ́n ní àwọn ọ̀ràn agbẹnusọ àwọn ń ṣẹ́ wọ́n ní ẹ̀fà àwọn onísàríà lẹ̀ so àti mọ antísídẹ̀ǹtì bọ̀dà ṣèyí ṣé wọ́n tún lè padà dé lọ́la kan ni àwọn ọmọ ń ṣeré ni o àwọn fẹ́ gbégbá ààbò ààrẹ o àwọn bọ́ ń bẹ́ẹ̀ aṣọ́pọ̀ lọ́rọ̀ ṣùgbọ́n ká tó kúrò lórí tiwọn ẹ jẹ́ á sọ ilé yìí tẹ́ ń bá bá mi rí ẹ ń bá wa rí bọ̀dà Sanwó-Olú o bàbá wa Kẹ́hìndé Adébẹ̀rọ̀ ẹ̀yìn Taláùsà ẹ lọ bá wa lọ ọ́fíìsì gómìnà àwọn wa wọn torí ó ń ṣe wá ń kàyéfì nígbà tí amúròyìn kan wá fún ìlànà wípé níbi tá ṣe ń ṣe àdúrà iléyá ààrí wọn ń bẹ̀ lóòótọ́ kìrìsìtẹ́nì ni wọ́n ṣùgbọ́n igbákejì wọn la rí tán ń gbáwájú gbẹ̀yìn lọ́dọ̀ ààrẹ Tinubu wọ́n jọ ń sọ Yorùbá síra wọn onísààrẹ Tinubu ò béèrè ọmọ wọn Sanwó-Olú lọ́wọ́ igbákejì ni
àti ẹ̀ ṣe wá rójú rẹ̀ ń ta àti ẹ̀ gbọ́rọ̀ wípé kó tiẹ̀ fi mẹ́sẹ̀ẹ̀jì kíni ránṣẹ́ kí ló ṣẹlẹ̀ ẹjọ́ o nǹkan kó bá lọ sí Sanwó-Olú o ẹni kí ló dé tí mò ń sọ bẹ́ẹ̀ pé kí ló kàn mí bẹ́ẹ̀ ó dáa ẹ ti ẹ̀ mọ béèyàn máa ń ṣàbòsí ẹ̀ mọ nǹkan ò ní sẹ́mi rẹ̀ bẹ́ẹ̀ ni nǹkan ò ní sẹ́mi rẹ̀ torí gbogbo ẹ̀ ń bá ṣiṣẹ́ yóò jèrè sí ọwọ́ rẹ̀ gbogbo pátápátá porogodo àtẹ̀ntún ṣe ní iṣẹ́ àtẹ̀ntún ti ṣe sẹ́yìn gbogbo alájèrè sí ọwọ́ wa ò yóò sì sojú wa ṣùgbọ́n àdúrà táwa ń gbà ní wípé gbogbo bọ́rọ̀ bá ṣe jẹ́ àbí bọ́rọ̀ ó ṣe jẹ́ tọ́lọ̀ mọ̀ sí láàrin wọn kó bá wa rìsọ̀fù gbogbo ẹ̀ kó bá wa dá gbogbo ẹ̀rù kó lè ní àtúntò kí o bá nìsàn lè rọ̀ náà lọ ẹ tí mo bí tí mò ń lọ báyìí ó dá o à ń wá àti ìrì o ẹ bá wa nǹkan kan ò gbọdọ̀ ṣe odidi gómìnà ìpínlẹ̀ Èkó that's the economy àti bíi ti Nàìjíríà nìyẹn kì í ṣe bí tẹ́kọ̀ tí ń wá gan kò sẹ́kọ̀ọ́ Nàìjíríà ti ṣubú nìyẹn tí ò bá sẹ́kọ̀ọ́ àti bíi ti Nàìjíríà lè kó ó dá ẹ̀yìn ààrẹ Èkó ẹ̀mọ́ fìná sórí òrùlé sún bá kó rẹ̀ àṣàrẹ́ dé Rivers ní ti ẹ̀kọ́kọ́ tí mo ti fẹ́ mú ìròyìn Rivers mo ti fẹ́ mọ́ gbàṣẹ́gbẹ̀ táyà bá ti kọ́ màá gbàṣẹ́gbẹ̀ àyáwó abìnrin wíkí lórí tí mo ń gbàṣẹ́gbẹ̀ sí mi ò rí tẹ́lẹ̀ ni mo ní kí la tún fẹ́ gbọ́ lórí tọ̀rọ̀ Wike ọ̀rọ̀ ẹ ti sú mi wọn àti Fubara kán ṣe tán ṣe jàre kán jẹ́ ká mọ̀ Fubara náà ti ń bọ̀ wọ́n play game wọ́n ní ó dáa wọ́n ní bí wọ́n ṣe mọ̀ play lòun náà ṣe ń dá padà fún wọn láwọn ará Rivers bá ganu sí máa pàápàá jùlọ àwọn mùsùlùmí nínú ọdún wọn náà ni wọ́n ní kí Fubara ṣọ́ra rẹ̀ kọ́lọ̀ ń sọ wọ́n láwọn ò ní kó má parí ìjà pẹ̀lú anybody o wọ́n ní ṣùgbọ́n àwọn làwọn fún mandate o wọ́n wá kí lọ bá rẹ̀ Tinubu náà pé bọ́ ṣe ń ṣèjọba kọ́ náà sí yẹn lẹ́sìn ń retí kí gbogbo ẹ̀ lálàáfíà bó lẹ́sìn retí kó lálàáfíà nígbà tó jẹ́ pẹ̀yìn gan-an ni igi wọ́rọ́kọ́ ti ń dáná rú mu ní lẹ́nu yín wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní mọ̀ọ́mọ́ sọ pé káwọn fi ọ̀rọ̀ bù mú ní yóò sì dáa fún bàbá yìí ní bàbá lo òyìnbó lákọ̀lákọ̀ bàbá yìí gbóyìnbó ara àwọn àfáà mùsùlùmí ni ibi tá ti ń sọ ẹ lọ́wọ́ làwọn obìnrin náà ní ẹ jẹ́ káwọn dá sí o ní lídà àwọn obìnrin mùsùlùmí náà bá dá sí ní Rivers wípé ọdún táwọn ti ń ṣe iléyà ò rí báyìí rí ó dàbí ẹni pé ọ̀fọ̀sẹ̀ àwọn ni pé kán dá gómìnà wọn padà àwọn ò ní kí gómìnà wọn mọ́ parí ìjà o ṣùgbọ́n kó mọ́ ta ráìtì àwọn náà gbé wọlé o kò dàbí gómìnà kan tán ló jáde tó wá ń sọ wípé bàbá àsàlẹ̀ kan ló gbé wọlé àtàwọn judiciary Ọlọ́run yọ tó ti ẹ̀jọ́ wípé nígbà tí ibi tó ti ń ṣàtótónu rẹ̀ yẹn Amechi ó kàn dọ̀gbọ́n rántí ńgbà kan bóyá ó kó sí lẹ́nu náà ni tó ní àti àwọn èèyàn Rivers tán gbé òun wọlé lẹ́yìn Ọlọ́run àwọn èèyàn Rivers ní kì í ṣe bàbá àsàlẹ̀ kankan lọ́rọ̀ kan àmù fọ́nrán wọn wá fún yín bẹ́ẹ̀ náà ni ó ṣeé ṣe ká fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tí àwọn kan tí wọ́n pèsè studio Arise gbóná lánàá yìí náà rí nínú ìròyìn àná àwọn èèyàn bá ní emotion ló ń da Wike láàmú kò mọ bá ṣe ń manage emotion ẹ̀ ọkọkùnrin wa emotional láìsóbìnrin wípé Wike ń ṣiṣẹ́ lóòótọ́ mo lè mi òótọ́ ni Mr Project ń ṣiṣẹ́ lóòótọ́ èmi ò mọ iye tó fi ń ṣe o mi ò mọ bá ṣe ń ṣe o ṣùgbọ́n emotion ní ṣe Wike àkànjọ lò bàbá dénú àkójọpọ̀ ròyìn a wà kó ń bẹ́ẹ̀ a wà lọ sí orí tọ̀rọ̀ rẹ́ náà mọ̀kìrì kì í sóhun àti Natasha o ṣùgbọ́n ó jápọ̀ nẹ́tíwọ̀kì jápọ̀ níbi tárákùnrin kan ti jáde yóò sì dá fárákùnrin kí ló kọ rẹ̀ náà Objective Media ẹ̀rì bá ń wò ìròyìn ta fẹ́ mú wáyé á lo fídíò ẹ̀ ṣùgbọ́n à ní lo ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́rọ̀ rẹ̀ gangan léèbó ló sọ ẹ lọ sórí péjì ẹ̀ Objective Media lórí YouTube bó sì sórí ẹ̀rọ ayélujára mi náà lẹ́lẹ̀ lọ Objective Media ló kọ rẹ̀ òun ló ní right copyright fídíò yìí ṣùgbọ́n a fẹ́ lo voice ẹ̀ torí àwọn ògbébò ń bí aṣọ ogun tó sọ ní èèbò aṣọ Yorùbá ó lọ sí ibi tó ti ń ṣe títì Calabar Lagos Expressway ó wá jẹ́ àmọ́ òní 30 km tó ń sọ fún yípa wọn sí tí rẹ́nù náà jáde tó ṣe fídíò tó lóun drive òun àti bàbá Wọlé Ṣóyínká mo ní ibi tí ta sí wọ́n kìlọ̀ fáwọn bàbá yìí wípé púpọ̀ àwọn tẹ́nu wọn dùn kán yé múùfù mọ́ wọn kán yé múùfù mọ́ wọn kán mọ́ fi wọn bojú kán mọ́ fi wọn ṣe ìbòjú táìmù tí wọ́n bá ń parọ́ torí bẹ́ẹ̀yàn bá bojú ẹ̀ táìmù tó ń parọ́ ẹni tó fi bojú lẹ́ẹ̀mọ́ rí wọ́n wá ń drive kiri 30 kilometers rí o ó wá ń sọ ọ̀rọ̀ kò bá kúndé sọ́wọ́n ọmọ Nàìjíríà wípé àwọn tó bá ní wọn sí 30 kilometers pé wọn ó sọ̀rọ̀ ìkànnú àwọn ẹni tí mò ń sọ̀rọ̀ yìí ló bá lọ ọbẹ̀ ó
ó láàrẹ ṣẹ́pa àwọn ní gbogbo bẹ̀rùn gbogbo Atlantic ó bá fi ibi tán rí igi 30 kìlómítà ó fi bẹ̀ hàn wá ẹ̀yin ará mi nínú Olúwa wọ́n ti ṣe títí débẹ̀ o wọ́n ti gbẹ́lẹ̀ ẹ̀bẹ̀ wọ́n ti excavate àbí discavate náà mọ́ pé ṣùgbọ́n ó yàtọ̀ sí tí rẹ́nu ọ̀mọ́ kiri ṣé ẹ rí antecedent ni ẹ mọ́ wò béèyàn bá ń sọ̀rọ̀ nígbà tó ń sọ̀rọ̀ nípa ti Natasha náà báyìí mo ń wò pé àwọn èèyàn sì ti gbàgbé antecedent arákùnrin ẹni tó bá ti kámọ́dé nǹkan lọ́jọ́ pípẹ́ rí ó lè sọ fún ọ pé òun ti ronú pìwàdà ṣùgbọ́n wọ́n bá tún nírú nǹkan tó ti ṣe sẹ́yìn tó ṣẹlẹ̀ tán wá fi binocular àbí kílẹ̀ mọ́ pé binocular wò tán wá rí pé òun náà ó jẹ sí area yẹn time yẹn ẹ fura sí kò tí ì change làwọn arákùnrin ìbá tún gbogbo àṣírí 30 kilometers ibi tẹ́ rí gidere òun kọ́ lòun rí mo ní arákùnrin mọ́mọ̀ jẹ́ kán mọ́ lé ọ kiri wọ́n ìmọ̀ pẹ́ lé wọn náà sọ̀rọ̀ bá gbogbo àwọn tó ń ránṣẹ́ ó ní ẹ ti lọ gba àlàwáǹsì 10,000 mélòó ló náà fún wọn àwọn APC wá kó yín síta mo ní mọ́mọ̀ jẹ́ kán sọ wípé ìwọ náà opponent ló ń ṣiṣẹ́ fún ṣùgbọ́n tú àṣírí wọn láwọn ọmọ Nàìjíríà wá ń tẹnu bá gbogbo àwọn oníròyìn pàápàá jùlọ àwọn iléèwé ìròyìn ńláńlá mo ní wọn kúkú dárúkọ àwa kálá wà lẹ́kọ̀ọ́ ni ká ní mo wà Nàìjíríà bye máa ti dé owó bẹ̀ máa ti dé owó kí gbogbo investigative journalism gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀ àwọn ṣe títì báyìí ibi báyìí láwọn bá dé ẹ lọ síbẹ̀ go to that place ọmọ ìlú ọmọ aráàlú ló wá ń gba iṣẹ́ yín ẹ rí i pé gbogbo wọn mọ̀ forí lu orí báyìí wọ́n mọ̀ gbé kámẹ́rà lọ bẹ̀ à ń bọ̀ ń bẹ̀ o àmọ́ àfúnilẹ̀kùnrẹ́rẹ́ lónìí náà ni kò ní dọ̀la o. adápọ̀ ń bẹ̀ á dé ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Chad níbi tó náà ti reciprocate ó ní reciprocity yá mi tí nàdà ni wọ́n bá mi fọ ìwé wọ́n Trump ka àwọn orílẹ̀-èdè méjìlá kan tó ń ban òun suspend wọn kọ́ mọ́ fáwọn visa mọ́ àtàwọn méje míì tó ń restrict sí visa categories ó ní Chad wà nínú àwọn méjìlá tán ban ààrẹ orílẹ̀-èdè Chad náà ti dá padà fún wípé àparò kan ò ga ju àparò kan lọ àfẹ́lẹ́ tó bá gorí ebè mo ní ó sì wá ṣe òwe rẹ̀ yẹn ó wà on point torí ń lo èbó gan wọ́n ìkọ́bẹ̀ wọ́n sì ń dákó wọ́n ìkọ́bẹ̀ àwọn olóòtí ẹ̀ ti da àparò lè rí ebè gùn wọ́n jọ lẹ́bù ni ó ní ẹbánu àwọn olóòtọ́ ó láwọn náà bá ní ó lè bẹ́ẹ̀ ṣe wúlò ó ní báwọn ṣe wúlò fún yín lẹ́yìn náà wúlò fáwọn làwọn èèyàn bá ń kégbe lórí pé ẹgbẹ́ bí wọ́n kán pé ìwọ àti Amẹ́ríkà àwọn ọmọ Amẹ́ríkà mẹ́rin ló ń wà lóyìn àwọn wo ló ban ṣúwèmí ní ọ̀rọ̀ wà ń bẹ́ o àwọn kan kí wọ́n ló kú iṣẹ́ wọ́n ló kú akíkanjú ó ti ẹ̀gbẹ́gbèsẹ̀ pé ó kú akíkanjú kò dàbí àwọn olórí ààrẹ orílẹ̀-èdè táwọn ṣe bá ń bí alátẹ̀lé àwọn kìíní pé bí wọ́n ṣe bá nu orílẹ̀-èdè ẹ̀ bóun náà ṣe wọ̀n fún wọn pẹ̀lú kó bí owó tán fi wọ̀n pé kò bá ti lo kó bí owó ńlá gan mo ní ó depend lórí resources exchange lórí ìwúlò àwọn méjèèjì in the global setting wọ́n ní Chad wọ́n ní kò sí orílẹ̀-èdè tí ó wúlò wọ́n ló dọjọ́ tí Áfíríkà tán bá mọ ìyá ara wọn tán fọwọ́sowọ́pọ̀ tán náà ní ara bẹ́ẹ̀ bá yin èèyàn kan jẹ́ gbogbo alẹ́yàn jẹ́ bẹ́ẹ̀ bá ṣe báyìí sí èèyàn kan àwa náà á dà padà fún yín wọ́n ló dọjọ́ yẹn kẹ́ ẹ tó bọ́ wọ́n ló dọjọ́ yẹn káfíríkà tó bọ́ lọ́wọ́ àwọn ará bí nítorí wípé wọ́n ní wọ́n ṣe ìgbìmọ̀ òkùnkùn lé Áfíríkà lórí ni àwọn náà ń dárin àwọn ni wọ́n ń gbérin àwọn ni wọ́n mọ bí wọ́n ṣe fẹ́ kí Áfíríkà grow sí ló dọjọ́ tí àwọn ààrẹ ìbá fọwọ́sowọ́pọ̀ èyí tó bá jẹ̀jẹ̀kújẹ̀ nínú wọn èyí tó bá suck up to any one of them pé kán bójú ẹ̀jẹ̀ olùdá bẹ́ẹ̀ à ń bọ̀ bẹ́ẹ̀ fún yín nínú ìlẹ́kùnrẹ́rẹ́. ó dá àrírí ìgbà lọ́nà àwọn àkórí ìròyìn wa fún tòní ní pápá àpẹja bọ́ọ̀dì sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé abala tí ó mọ̀ tẹ̀lé abala sánáwọlé gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mí jẹ ibà sánáwọlé ó yẹ ẹ̀sìn cheese ẹ̀sìn musin ẹ̀sìn paul pátá mo ti ya fọ́tò yín fọ́tò ayọ̀ yín ni kò ní di fọ́tò ìbànújẹ́ láti ọlọ́run Èdùmàrè ó dá nínú abala sánáwọlé tòní ẹja sáré dé Ireland ẹja pè Yorùbá Ireland wọ́n ní wọ́n deport àwọn ọmọ Nàìjíríà
tó tó 15 mo ní wọ́n yọ wọn deport ní àgbọ̀n kankan kí ló ṣẹlẹ̀. meanwhile kí n tó gbé ẹnu lé ìròyìn yẹn jẹ́ sáré fún yín ní àbọ̀ àtẹ̀jíṣẹ́ tí mo tẹ̀ sí Minister of Interior Olúbùnmi Òjó wọn tí ì dá mi lóhùn o nínú mẹ́sẹ̀gì wọn tí ì dáhùn ṣùgbọ́n nínú kíní àwọn ìgbìmọ̀ wọn rí wọ́n wá rí fáà mi sí Facebook ẹ wá mọ̀ tá a ṣe ní ìsìn ẹ jẹ́ kí gbogbo wa gba Facebook lọ gbogbo àwa tọrọ nǹkan wa tá à ń béèrè nípa ọ̀rọ̀ passport títí tá a fi retí ìdáhùn sí àtẹ̀jíṣẹ́ tí mo tẹ̀ sí wọn personally mo fẹ́ kí ẹ jẹ́ káwa náà gbégbèsè yìí ẹ jẹ́ kí gbogbo wa fọ́n lọ sórí Facebook nítorí mi ò mọ̀ bá a tún ṣe fẹ́ béèrè lọ́wọ́ wọn mọ́ ẹ̀yin lẹ sọ wípé ẹ ti ṣe contactless app táwọn èèyàn mọ̀ fi lò ẹlòmíì wọ́n sọ fún mi ẹlòmíì lóun ti apply láti renew passport òun ní ìsìn láti last year ẹnìkan lé láti 2023 àwọn ò sì gbọ́ nǹkan kan mo ní kí ló dé mo ní ṣé wọ́n mọ̀ àwọn ará bí mọ̀ fẹ́ frustrate effort to minister mo ní oúnjẹ bẹ́ẹ̀ nípa àwọn ará bí fẹ́ mọ̀ frustrate effort to minister tá àbá tí pariwo síta wọn ní gbégbèsè o minister ṣe mọ̀ sí àwọn wo lẹ́wà àwọn wo ló wà ní control room passport àwọn wo ló wà ní control room passport táwọn èèyàn fi ń lálàsì tán láàgùn ṣé bí kẹ́ ẹ lè dẹ́kun kan mọ́ gbowó àbẹ̀tẹ́lẹ̀ náà ni wọ́n wá mọ̀ fẹ́ frustrate effort yín wípé ẹ̀yin lọ ṣe contactless kìíní àbí bóun lọ sí fẹ́ mọ́ pawó mọ́ mi kan ti ẹ̀yọ́ sọ fún mi wọ́n ní wọ́n tún ní àwọn kan sí Nàìjíríà ní ìsìn wọ́n ti dárúkọ command immigration yẹn fún mi o tó bá dárúkọ ẹ̀ wọ́n sọ rán àwọn òwà kó báyìí kankan bí ṣùgbọ́n ká lè kógo já kí ló dé tí àwọn ìjọba ó máa gbìyànjú nǹkan tó sì jẹ́ pé àwọn òṣìṣẹ́ abẹ́ ministry ló máa bà nǹkan jẹ́ ìwà ìbàjẹ́ pọ̀ láwọn ministry ìjọba ìwà ni ẹ kan máa mú wọn lówó ẹ máa ń wọ bíi 800k lórí èèyàn kọ̀ọ̀kan àwọn bíi mélòó náà mo ti gbàgbé èèyàn 5 náà fẹ́ sí ní family àwọn renewal ọmọ Nàìjíríà passport ṣé náírà náà ló bàjẹ́ tó yẹn tẹ́sí ń béèrè 700 tàbí 700k lórí èèyàn kọ̀ọ̀kan wọ́n lẹ́lọ náà ṣe passport ní ìsìn èlò ní náà tiẹ̀ tó mọ́ sọ̀rọ̀ 700k ṣé kò wọ 350 bẹ́ẹ̀ 350 euro mọ̀ ní bí mo ṣe ń gbọ́ àbí 150 ni ẹ mọ́ jọ surprise tí mi ò mọ̀ kò tí ẹ gbọ́dọ̀ wọ 350 kẹ̀kú gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ torí tó bá tó bẹ́ẹ̀ bá sí owó yẹn sí ti Nàìjíríà kò tí ìwọ 700k gan náà ṣùgbọ́n gbẹ́nu lébi 600k náà wọ́n ga láti renew passport táwọn èèyàn bá ti ẹ̀wà rí ṣe simple and ABC láti inú yàrá wọn ṣébí tí ó kàn ní wípé káwọn èèyàn máa retí àwọn èèyàn láwọn kan ṣe débì kan àwọn ti sanwó gan ìmíì ti gbowó wọlé ó ti gbà pọ̀ ń gbowó wọlé lọ́wọ́ àwọn ti ṣe transfer àwọn ti fi káàdì àwọn sí ṣùgbọ́n ibẹ̀ ni ó dákú sí wọ́n sì ní bó bá ti kúrò ń bẹ́ báyìí tó bá ti kúrò nínú péjì yẹn ó ti lọ́nu kò ní gbé wa mọ́ kí ló dé mínísítà ẹ bá wa wá nǹkan ṣe sí o kí ló dé náà kí lẹ wá bẹ̀rẹ̀ fún ṣùgbọ́n àwọn mọ̀ wípé wọ́n ń frustrate effort yìí ni ó dáa yá fún ìròyìn ti Ireland wọ́n ní the Republic of Ireland wọ́n ní wọ́n ti deport ó kéré tán 35 Nigerians wọ́n láwọn ọmọ kékeré 5 wà nù wọn o wọ́n charter flight fún wọn ní láti Dublin mú ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní according to the news wọ́n ní àwọn 21 làwọn ọkùnrin obìnrin jẹ́ 9 ó jẹ́ 30 wọ́n wá láwọn ọmọdé ló jẹ́ 5 wọ́n ní Minister Irish for Justice Jim O'Callaghan ló sọ wípé I'm happy to say that all of them returned to Nigeria despite an unscheduled stopover due to a medical incident on board. Kina say, while the Irish government did not give a specific reason for the deportation of Nigerian nationals, O'Callaghan only said Ireland has a rule-based immigration system. It is important that those rules are robust and enforced. However, the Nigerians in Diaspora Commission said it was not aware of the deportation of the Nigerians by Ireland on Thursday. The NIDCOM spokesperson, wọ́n ní ẹni tó jẹ́ agbẹnusọ wọn ìyẹn Abdulrahman Balogun ìyẹn NIDCOM wọ́n ní òun ló sọ bẹ́ẹ̀ ìyẹn àjọ tí
ìyá Àbíkẹ́ Dábírí tí wọ́n ń ṣe iṣẹ́ àmàrùn fún tó ń ṣe alábòjútó wọn láwọn ò mọ̀ ń pa deportation yìí o, àwọn ò lè sọ nǹkan kan nípa rẹ̀ ọmọlélẹ́ ìmọ̀ ní agbára o. tẹ́ ẹ bá mọ oríṣiríṣi bọ́n ṣe ń deport àwọn ọmọ Nàìjíríà káàkiri ní abẹ́lẹ̀ ṣé ẹ ti ẹ̀ ráwọn kan tẹ́ ẹ bí tí wọ́n wá ṣe dé báyìí àti renew ìwé wọ́n wá jẹ́ kó lè dandan wọ́n tó bá ní Europe ní ìsìn wọ́n tó ń rí ní ìwé lọ́wọ́ bó o bá fi lè lọ ìlú rẹ̀ tí ẹ bọ̀ kò sí tẹ́lẹ̀ wọ́n lè lo ìwé pélébé receipt kan máa fún wọn pé wọ́n ń ṣe renewal ẹ̀ lọ́wọ́ tí ẹ bọ̀ ọ̀nà àìmọye àwọn tó ti há sí Nàìjíríà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Spain ni o, Italy ni o, France ni o, ṣe tí ẹ wà rí Spain àti Italy wọ́n tẹ̀sán mọ́ gidigidi ni àwọn èèyàn ò lè padà wọlé tí ì sì pé bóyá wọ́n ní issue tẹ́lẹ̀ èmi ní issue so wọ́n deport àwọn èèyàn bó bá mọ́ mi náà sọ̀rọ̀ lára mọ́ mi riscot wọ́n ní wọ́n ń deport àwọn èèyàn ní UK gan-an wọ́n lélẹ̀ ní agbára ìlú òyìnbó náà ti wá di àfagbára wọ̀ báyìí àwọn alágbára ní fipá wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ wípé wọ́n bá ti dé lóyìnbó lóòrìṣẹ́ wọ́n àríṣẹ́ náà báyìí o ṣùgbọ́n ó ti ń le dandan báyìí o ó ti ń le dandan o ẹni tí ò bá níṣẹ́ kó tó rí yóò làágùn kì í ṣe iṣẹ́ kọ́ńtrátì o iṣẹ́ kọ́ńtrátì yapa o ó sì DMB iṣẹ́ season náà yapa o ó sì DMB wọ́n fọ́n 3-month contract wọ́n lè fọ́n 6-month contract wọ́n lè fọ́n o lè ṣe mẹ́ta o lè ṣe ìsún yẹn ìyún nǹkan ni mo ń sọ o iṣẹ́ tó o ti ní sponsorship tó o ti ní fixed contract gangan ọ̀n sì báyìí láàgùn ni. kó dẹ̀ jákùn bẹ́ẹ̀ ọjà àtẹ̀wájú àwọn retí ààbọ̀ láti ọ̀dọ̀ mínísítà Olúmúyìn mo sì mọ̀ pé wọ́n jẹ́ wa ní o ẹ jẹ́ wá lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé inú abala sáná wọlé ẹ jẹ́ adé ọ̀dọ̀ Deeper Life níbi tán ti gbóhùn sókè tàná ń bá wí wọ́n ní ìjọba Èkó láwọn ń bá wí wọ́n ní àwọn ò fi gbá kan bọ̀ kan nínú wọ́n láwọn lọ tààràtàrà ni wọ́n ní wọ́n ń wó ìjọ àwọn wọ́n ń wó ṣọ́ọ̀ṣì àwọn kí làwọn ṣe gan wọ́n ní bẹ́ẹ̀ bá dé Yaba Adékúnlé wọ́n náà wó ṣọ́ọ̀ṣì àwọn ń bẹ̀ wọ́n ní kí ló dé wọ́n níṣẹ́ ti fẹ́ mọ̀ ṣe ẹ̀tanú torí pé àwọn jẹ́ Kristẹni ni àbí àwọn jẹ́ ọmọ lẹ́yìn Jésù wọ́n ní mọ́sálásí mélòó lẹ́ti ṣe bẹ́ẹ̀ wò èmi náà wá wò pé kí ló dé tán wó ṣọ́ọ̀ṣì wọ́n ní stop destroying church buildings Deeper Life tackles Lagos State wọ́n ní ṣe ìṣepẹ́yìn náà kọ́ ṣọ́ọ̀ṣì sí ibi tí ò yẹ ká ẹ̀kọ́ sí torí bá a bá gbọ́ àlọ́ ó yẹ ká gbọ́ àbọ̀ náà wá ìfarí apá kan dápá kan sí o kí ló fà á tí wọ́n fi sọ bẹ́ẹ̀. wọ́n ní branch àwọn ní Yaba Ọlọ́run ní Ṣọlá àti Láwánsìn wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ àjọ Metropolitan Area Transport Authority wọ́n ní wọ́n ní Building Control Agency làwọn wọ́n níbẹ̀ náà ni ní Sùúrùlérè local government wọ́n ní kí làwọn fi ṣe ń Deeper Life Church ló sọ bẹ́ẹ̀ o wípé wọ́n ní over the past month wọ́n ní church àwọn wọ́n ní ẹntì káàbọ̀ àwọn lójú ẹ̀sìn mọ̀ọ́mọ̀ ni pé àwọn certain agency kan wọ́n lò wọ́n lòdì sáwọn o wípé wọ́n harass àwọn pé wọ́n sì ń dúnkokò máwọn wípé bẹ́ẹ̀ bá kọjá yìí àwọn òwò ṣọ́ọ̀ṣì yín ni pé kí làwọn ṣe sáwọn pariwo ni àbí kí ni ń táwọn ṣe setback àwọn ò tó ni kí ló ṣẹlẹ̀ gangan àbí lẹ́ẹ̀jọba níbí ni àwọn ní sí ọ̀fọ̀ kí ló dé tí ẹ̀ ń wó ṣọ́ọ̀ṣì àwọn. Sanwó-Olú gan tó yóò sọ̀rọ̀ ní ìsìn àti ìrí ààrí ń gbòòrò ayé ààrí ní gbogbo àwọn ibi tí ààrẹ Tinubu wá bẹ́ẹ̀ torí pa ààrẹ Tinubu sì wà nílé ló ṣe yá àfarapa wọn àìsí ilé ológbò ilé di ilé òkúté ológìní tàjòdé èkúté ilé paramọ́ mọ́láàyá ìwọ ló ń kọrin ṣé Sanwó-Olú wà ní ó ní rárá òun kàn ń kọrin tó ń ní o mo ló dá abẹ́ bóyá ti kìlọ̀ fún pé ààrẹ wà nílé báyìí o pé àwọn gbọ́dọ̀ gbọ́ pẹ́m lẹ́nu rẹ̀ náà yà lọ jókòó jẹ́ wípé kó mọ́ àjẹbà àwọn ju kó ń jọba lọ níbi táwọn ti fẹ́ wọn. ṣùgbọ́n wọ́n nígbà tí wọ́n kàn sí Commissioner for Information Gbénga Ọmọ́tọ̀sọ wọ́n ló sọ wípé àwọn ò mọ nǹkan kan nípa tán sọ pé àwọn ò ní wàhálà pẹ̀lú ìjọ Deeper Life. Only he said the government of Lagos State under Mr. Babajide Sanwo-Olu has nothing against Deeper Life.
they are our friends and we are close to them, so we cannot do anything that will jeopardize their interest. Wọ́n ní kàn ṣe iṣẹ́ àmúrelé wọn, wọ́n ní kàn ṣe ìwádìí o. Wọ́n ní we all know that La Matadors, they are the ones in charge of rail lines, and once they demolish a place to accommodate rail lines, they pay compensation. I'm aware of the Deeper Life matter, and that was the one demolished by local government, and that is a local matter. Ìyẹn ti Surulere wọn làwọn ọmọ yẹn. Omotocho said the incident was being investigated by the government, expressing that it was unfortunate that it happened. We have a couple of people from the church who made similar complaint, and I took the matter and I asked the SA to the governor on religious matter, Christian, to intervene, and he opened the discussion with them. All I can say is that the government has nothing against Deeper Life. Wọ́n ní unfortunately wọ́n wo ṣọ́ọ̀ṣì wọn, ṣùgbọ́n wọ́n ní kì í ṣe nípa ẹ̀tanú, wọ́n láwọn ò ní ẹ̀tanú lòdì sí Deeper Life. Mo ní o ti ẹ̀dá tẹ́tí clear musa yẹn. Ẹja kó mẹ́ja wá dé Kano. Kí ló ṣẹlẹ̀ ní Kano gangan? Ọ̀gá ọlọ́pàá kan DPO, odidi DPO ni mo gbọ́ tí wọ́n pa yìí. Mo ní bó ló ṣe jẹ́? Wọ́n ní àwọn youth ló máa pa. Mo ní ṣé ìṣe ń pa ọ̀rọ̀ ẹ̀sìn? Wọ́n ní religious bigotry, wọ́n ní ọ̀rọ̀ ẹ̀sìn náà. Wọ́n ní wọ́n mọ́ọ̀bù ẹ̀ ni o, wọ́n sì pa odidi DPO. Mo lélẹ̀ ìga ní Nàìjíríà, ọ̀gá ọlọ́pàá. Wọ́n ní grand demand, wọ́n wá ní àwọn ẹgbẹ́ kan náà kóra wọn jọ wípé ọmọ ìlú àwọn ni, ọmọ Nasarawa ni, pé àwọn ò ní wọlé ìran. Bó ṣe ṣẹlẹ̀ ní Rivers State lẹ́nujọ́ mẹ́ta náà nìyẹn. Wọ́n ní wọ́n pa ọ̀gá ọlọ́pàá kan náà ń bẹ. Nígbà táwọn máa wá ìdí ẹ̀, wọ́n ní ọmọ ìlú àwọn náà ni, ọmọ clan àwọn ni, ìlú àwọn gangan ló ti wá. Pé kí ló dé tẹ̀ ń pa gbogbo àwọn ọmọ àwọn tí wọ́n ṣe dáadáa tán ṣe rere, pé àwọn sì wádìí ẹ̀ lọ. Pàápàá ti Kano, àwọn ọlọ́pàá sì ti ń wòran, wọ́n pàkánú yín ọ̀gá yín tó sì jẹ́ wípé àwọn ṣé ti rí àwọn YouTube Kano yẹn tẹ́ bá ti ń gbọ́ Allahu Akbar, Allahu Akbar, tán ti ń pọ̀, tán ti ń sarajọ, tán ti mọ́bẹ, tán múgi, ẹ ti mọ̀ pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n ní lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà ṣe pa ọlọ́pàá yìí bá a ṣe ń gbọ́ o. Ṣùgbọ́n àmọ́ ohun tí iléeṣẹ́ ọlọ́pàá gangan ó sọ, bóyá wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, bóyá wọ́n lò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní àwọn ọmọ ìlú DPO tí àwọn ẹlẹ́sìn líle pa ní Kano, wọ́n ní àwọn ò ní gbà àfi tí wọ́n bá ṣèwádìí o. Wọ́n ní the Egon Cultural and Development Association has decried the gruesome ìpànìyàn of one of his kinsmen. Wọ́n ní iye kan àwọn ni the Divisional Police Officer of Rano Local Government Area of Kano State, CSP Baba Muhammad. Wọ́n ní wọ́n mọ̀ọ́bù ẹ̀ ni. Muhammad, an indigene of Nasarawa State, was said to have been recently attacked by youths in that area, leading to his ikú ní hospital. Àwọn ní wọ́n sì ní àwọn ọdẹ kan Kánò kan náà láwọn ọdẹ yẹn ti wá tán sọ wípé ọdẹ ni wọ́n ní Ìròmì, so àwọn náà lè mọ̀ọ́bù èèyàn tán náà mọ̀ọ́bù àwọn èèyàn àwọn ní Ìròmì lẹ́dọ̀, so àwọn náà lè mọ̀ọ́bù èèyàn tó jẹ́ ọ̀gá ọlọ́pàá. Bóyá kò sí tiwọn, tẹ́ bá sì ti rí wọn tán ti kóra wọn jọ báyìí tán ti ń chàǹtì kíní tán mọ́ chàǹtì yẹn, wọ́n fẹ́ pa ẹni tán nìyẹn. Àwọn ẹ̀mí àwọn ìsí ilé ìdí wọn, ṣùgbọ́n àwọn gúrùpù ilé wọ́n ti ń béèrè fún ìdájọ́ àwọ̀ àwò bóyá wọ́n rí ìdájọ́ wà bọ́n ní rí ọ̀gá ọlọ́pàá náà padà nù yó. Wọ́n sì pa Deborah lọ́jọ́ sí Kánò náà kọ́, wọ́n pa Deborah dànù, wọ́n sì mọ́ọ̀bù ẹ̀ náà rí o, wọ́n ti mọ́ọ̀bù ọ̀gá ọlọ́pàá. Ẹ wọ́n gbọ̀n láàyè yóò kan ẹ̀yin náà lẹ́yìn tẹ́ ń wò wọ́n ràn mọ̀kànmọ̀kàn. Wọ ọ̀gá ọlọ́pàá tó bá wà ń bẹ̀ ní ìsìn àbí kọmíṣánná tó wà ń bẹ̀ tó ń wò wọ́n ràn yóò pọ̀n lọ́jọ́ kan. Kì í ṣe pé ẹjẹ́ adọ́dọ̀ mọ́ wò wọ́n ràn tá à ń sọnù gbé ìgbésẹ̀ kẹwàá justice for nǹkan àbí ká mọ̀ dá sí kọ̀ọ̀kan wá gan ọmọ wọn gbàgbé ara nígbà mi. Ó dẹ̀ jáde adé ilẹ̀ Ìgbò ní skul kan tó ń pè ní University of Nnamdi Azikiwe Unizik, tá a ti gbọ́ wọn ní ọmọléèwé kan fò látorí 3-story building ó sì kú. Mo ní kí ló ń ṣe é, só ń ronú ní ìgbà tí mo rí fọ́nrán yẹn àlè lò ń bí torí wọn wọ́sọ. Èmi ò rí bí tó ti fò lóòótọ́, ṣùgbọ́n mo ṣe rí arákùnrin yẹn bí ẹni pé ayé ti sú wàánú dẹnu, dàbí ẹni tó ti mú nǹkan ogun, ó dàbí ẹni tó ti mú oògùn olóró
tó wá ń ìfẹ́ tiẹ̀ wá ń jà lára rẹ̀ torí bó lè ní ó sì wá ní òun fẹ́ lọ fòlà tó kìjà bá tiẹ̀ gbọ́ tí ọmọ tí wọ́n ló tó ṣe èsì jábọ́ lórí cocoa house bó wá lélẹ̀ 3-story building ó sì fò wọ́n bá tiẹ̀ ní ó tọwọ́ bọ̀ náà ṣéwọ́n náà ó tọwọ́ bọ̀ ṣùgbọ́n nígbà tó fi rán sí ẹ̀dọ̀ hospital ó ti jọ́ lọ́wọ́ ni pé ẹjá kò ń bẹ́ àwọn òbí ẹ̀ ni wọ́n bá kẹ́dùn lọ́wọ́ báyìí wọ́n ní báyìí kẹ́dùn wọn ní bẹ́ẹ̀ náà kẹ́dùn láti Ọlọ́run Èdùmàrè àní rí jù báyìí lọ nù abala sáná wọlé ní pápá abala ẹ̀yìn olólùfẹ́ wa ní wọn kan abala comment section àyáwá ọ̀rọ̀ kan ó yá pápá wá gbé àwọn èèyàn wá débẹ̀. mo máa tún kí n káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section at Adéagbo Àrẹ̀mú bá mi ní àdìtú ní mystery ọ̀dà fún yín gangan lẹ́gbàájú ìjìnlẹ̀ yẹn kò ṣe kinní dáadáa àdìtú yẹn gangan ló túmọ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà ni ìyá mi rí Scott Àdìgún wọ́n ní a kú ọdún gbogbo ilé o ẹni tí ọdún bá láyé ẹ jẹ́ ká sọ pé ìdùnnú àti ayọ̀ la fi mọ́ sọdún o àmín masha Allah much love wọ́n tẹ lọ́ọ̀ sí a wọ́n ní salam à ń retí ẹran ọdún wa o ẹ jẹ́ atara zazaka dọ́dọ̀ mọ́ mi mo ní Sọlá Rahman wọ́n ní Aláàfin má gbé ọmọ Yorùbá mọ́ra o Yorùbá ti gbọ́n kò sí ìjà ṣùgbọ́n ìwà ẹ gbógun dání òyìnbó ní action speak louder than voice well ju gbogbo ẹ lọ unity la fẹ́ mo láìkì ibùdókọ̀ tẹ wá gúnlẹ̀ sí i lórí ọ̀rọ̀ yìí mo ní exactly unity ló ṣe kókó a bára wa jà ní òní ká mọ̀ bára wa jà ṣùgbọ́n àbájá tán ẹ jẹ́ àfààyè parí ilẹ̀ ká lè parí ìjà wa ó rẹ̀ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Títílayọ̀ Oyèbánjí wọ́n ní kí ni ẹ fẹ́ kí Dangote sọ ilẹ̀ Yorùbá ló kó gbogbo ilé iṣẹ́ ẹ̀ sí ló kọ sí òótọ́ mà ní n ò rántí kò mọ̀ kọ́ nǹkan kan sílẹ̀ Haúsá àbò nílé iṣẹ́ ńlẹ̀ Haúsá ọ̀rọ̀ ẹ̀ ní bá o ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Ìyáàfin Fálàyé wọ́n ní bá òtítọ́ lójú ẹ kárí láì fún àwọn ìròyìn wọ̀nyí lórúkọ Jésù àdàrà fún yà mí o kí àlàáfíà jọba ní ilẹ̀ Yorùbá ni a fẹ́ o kí Olúwa mú wa dé ilẹ̀ ìlérí wa ni a fẹ́ ilé koko ń ta gbé o Yorùbá nation no going back wọ́n tẹ love sí a o wọn láti Canada mo láìkí bí mọ́mí ìwà ìbọn ṣe máa pe Yorùbá nation wọ́n á ní gbọ́ ọ̀rọ̀ Olúwa bẹ́ẹ̀ náà ni àti ìyá àyàn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn ọba Yorùbá ò fi ìdí mọ́lé kì í ṣe gbogbo òde ni ó yẹ kí wọ́n lọ iṣẹ́ ọba pọ̀ ju gbogbo yẹn lọ kọ́lọ̀ ń jẹ́ kan gbọ́ ò pàápàá jùlọ òde àwọn politician láti mọ rí wọn tán mọ ga máìkì sẹ́nu jù. ẹ jẹ́ wá tara ṣàṣàkà dọ́dọ̀ bá mi Adétọ́lá Ìná wọ́n ní ó Bobby ibà ìwà pẹ̀lẹ́ ibà fọgbọ́n sí Ọlọ́run a máa bá yín ṣe àmì òkèlè ó máa lọ ẹ̀yin náà ò ní relẹ̀ wọ́n ní ọjọ́ mẹ́ta tí wọ́n bá pa ẹran ọdún ní ojúde ọba òkè lẹ́yìn ọjọ́ mẹ́ta tó bá ti pa ẹran ọdún òun lójúde ọba mọ̀ wáyé ọkùnrin ní mí o Yorùbá nation tètè dí àwọn obìnrin mo pè yín lánàá ẹ mọ́ bínú orúkọ yín wọ́n jọ tó obìnrin bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ lọ́sẹ̀ àwọn fi nǹkan panu ránṣẹ́ bá mi kí àyà wọ́n ní kí ọ àti dọ́dọ̀ City B Vision wọ́n ní Mr. Ogbeni Bobby aya friend much love wọ́n tẹ̀ lọ́ọ̀ sí àwọn ní concerning the message I send about Saudi Arabia money it's typographical error ẹ ṣeun yọ̀ọ̀dà fún yín o wọ́n ní Riyal ní o Riyal làwọn náà ní Kingdom Saudi Arabia wọ́n ní àwòdélẹ̀ ìlérí láti Èdùmàrè ẹ̀sìnkú iṣẹ́ ọpọlọ wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí àwọn ẹ ṣeun yọ̀ọ̀dà fún yín bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àdọ́dọ̀ end time revival wọ́n ní ìbáganu sí ọ ní kò sọ wípé kí wọ́n máa study Wike ní yunifásitì o ohun tí Ọọ̀ni ń sọ ni wípé kí wọ́n máa study bí àwọn olóṣèlú fi ń figagbága ṣe lè ṣiṣẹ́ papọ̀ láìsí ẹ̀tanú bíi ti Wike àti Tinubu interparty cooperation wá fi Wike ṣe example ó dáa mo ti kó ọ̀rọ̀ mi jẹ ṣùgbọ́n Wike sáwọn àánú example tán sí àbí ó dáa ó dáa o yóò yẹ kọ́wọ́kọ̀ pẹ̀jù. At unique baby girl wọ́n ní ọba Ilé-Ifẹ̀ need training lọ́dọ̀ àwọn tí wọ́n fi jọba àbí èwo ni ìtàn tí kò nítumọ̀ tí wọ́n ń sọ lẹ́nu wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ o odidi ọba ó ga wá ẹ mọ́ sọ̀rọ̀ sọ bàbá mọ́ o mo ti kà tán kí n tó mọ̀ ṣùgbọ́n eléyìí ti lọ ẹja fi lé ilẹ̀ ẹ mọ́ sọ̀rọ̀ sọ bàbá mọ́ o ó rẹ̀ já dọ́dọ̀ bá mi Adétọ́lá Ìná wọ́n ní ó Bobby ibà ìwà pẹ̀lẹ́ wíire lórí ọ̀rọ̀ ọba wa asọ̀rọ̀sọ bótò wà yìí náà tún sọ̀rọ̀ sọ́ba wọn ò ní ka kọ́mẹ́ǹtì yẹn wà tún sọ bẹ́ẹ̀ mọ́ ẹ jẹ́ ń ka ilé ìṣá àwọn tí kò rí ibi náà bú sẹ́ni àbòsí ni mò ń ṣe ó rẹ̀ jẹ́ àlọ́ wò mí wọ́n ní mọ́sàbòsí mọ́ at Emmanuel Adétúnjì
alábòsí ní àyà àti Emmanuel Adéoyèsó ti wá bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ìbìrìpò ni a máa fún àyà ní ọjọ́ ojúde ọba ní Ìjẹ̀bú Odò tètè lóhùn wà pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí olóńgbẹ̀gúsí olóńbọ̀ o ẹ̀gúsí ológìrì mo fara mọ́ pé wàá fi mí pa ibà àyíníparí mi ò fi mí pa lè ní ìhòòrá èyí tí wọ́n fún sẹ́ni wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kò nǹkan panu sí mọ́ mi ti napaka mo ti dọ́dọ̀ yín jàre ẹ̀wọ́n dàbà bàbá ló wọ́n ní dear Bobby the honey of even knows what side his bread is buttered on. Mommy, I don't understand why one of the Arise TV hosts was hostile towards Mr. Larry Olayinka to the point where personal matters were leaked on the air. Àdúrà wa ló gbà wọ́n mi ò àti ní wọ́n nǹkan kan ṣẹlẹ̀ tí ì rí nǹkan kan àná sì máa tú àṣírí ara wọn máa túra wọn sí òun tàgbàǹgbà. Only Nigeria. Bobby, my sweetheart, you're my sweetheart too, mommy. Thanks a million for the entertaining news and info. Wọ́n tán bọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù alárabàrà sí mi bẹ́ẹ̀ náà bá ń kó fúláwà mi lè mo jẹ́rìí ẹ̀ lè mọ̀ fi sí. ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ́ mi ẹ̀ tí ì rí nǹkan kan o àní wọ́n sì máa fọṣọ ọ̀dọ̀ tí wọ́n ń ta wọ́n máa nara wọn gan níbi tá à ń bá a bọ̀ ìtàn máa yọ igi pọ́npọ́ tira wọn aláwọ̀ agbọ́dọ̀ lọ agbọ́dọ̀ pò nù gbogbo jágbàjàgbà wọn yìí imagine ẹ wo gbogbo nǹkan bò gbogbo bá ṣe ń ṣe ilé ayé gẹ́gẹ́ bí olóṣèlú àwọn ọmọ Nàìjíríà kan sì nígbàgbọ́ nú àwọn ilé ṣé òótọ́ lè bí ń pa Méṣí ebi ò pa Méṣí náà ó kàn wá mọ́ insight àwọn èèyàn ni ẹ wá wo wíkẹ́ náà wo dàrúdàpọ̀ tí ń dálẹ̀ ṣé iṣẹ́ tán ni kò lọ́mọ́ ṣe nìyẹn gbogbo wọn lè manage emotion wọn ṣérú àwọn yẹn sàn tólé sàn náà fẹ́ torí léde ẹni tí ò lè manage emotion ọkùnrin sì ni wọn ara àwọn obìnrin kan máa ṣe báyìí gan Natasha gan ó dúró bí ọkùnrin jù wọn lọ. At òkè ńlá Adédọ̀tun ọ̀kẹ́ ni ó jẹ́ ọ̀kẹ́ ńlá bá mi ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ yóò dáa fún ìbá mi ẹ kú ọdún ẹ kú ìyèdún o owó ni yastic tí President Tinubu fi measure wisdom àwọn billionaires mẹ́rin yẹn bẹ́ẹ̀ ni owó ni kò dáa rárá bí ó ṣe sọ wípé Dangote ni wisest of them all in fact àwọn náà wà ń dọ́gbọ́n wọ́n sẹ̀ wà ń kó o jọ létà pẹ̀lú ọ̀rọ̀ ti jábọ́ náà wọ́n lọ́rọ̀ tó lè máa fa ìkùnsínú láàrin wọn ni wọ́n ní sẹ́ ń bọ̀ fún ojúde ọba wa ní Ìjẹ̀bú Òde ní ọjọ́ Sunday I love you and I unconditionally wọ́n tẹ love sí a wọ́n fi nǹkan pàánù sí unconditionally yẹn ní agbára o ṣé wọ́n mi ò ní ìbínú ńlẹ̀ àyà rẹ́rìn ìyẹn ìgbọ́rọ̀ ọ̀fẹ́ ní tiẹ̀ sí ti àyà ní ń bọ̀ ń wà bẹ́ẹ̀ náà ni ẹ bá sàn ẹ bá ń di nǹkan ránṣẹ́ ìkọ́kọrẹ́ ó ṣe kókó at Sami Odùtayọ̀ wọ́n ní òbí àwọn ọmọ Ìgbò tí wọ́n wí pé ọmọ ilẹ̀ Yorùbá làwọn ẹ bá mi bèrè lọ́wọ́ Ọbásanjọ́ ni pé níbo ni bàbá rẹ̀ tó bí ti wá ní ilẹ̀ Yorùbá ẹ fẹ́ túlétúlé ẹ fẹ́ tọ́ bọ́ kínní lójú nù nítorí èmi gbọ́ wípé Òbí of Onitsha ni bàbá tó bí Ọbásanjọ́ ó lè jẹ́ Ọbásanjọ́ ló kí àwọn ọmọ Ìgbò lẹ́yìn lábẹ́lẹ̀ àwọn òròpọ̀ Ọbásanjọ́ mọ̀ sí léyìí o ọba òní náà ni wọ́n pàtàn débẹ̀ o ẹ jẹ́ ká fura sí Ọbásanjọ́ nípa àwọn Ìgbò tó wípé ọmọ Èkó àti Ilé Ifẹ̀ làwọn o wọ́n tẹ lọ́ọ̀bù sí a o ó lè link lóòótọ́ from New Jersey USA àrí nǹkan parun tẹ́ fi ránṣẹ́. Mọ́ mi títí láyò ìbànjí wọn ni ṣé nítorí wípé mo ní mi ò lè gbé Ìwó àbí nítorí pé mo ní mi ò lè gbé Ìwó ẹ̀ẹ̀mejì lẹ́kọ́ o tàbí mo pé 75 ẹ ò pè mí mi ò fẹ́ yín mọ́ o ẹ fẹ́ mọ́kẹ́ ń bo èkó alábàápọ̀ ẹ̀wọ̀ ẹ̀ lọ́ọ̀bì kankan mọ́ mi ọ̀dà fún yín o mọ́ mi nù tán ní àwọn kó lọ òwúdè mi ó rẹ̀ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi ìyá Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní àyà mọ ìwé o mọ̀wé Hope School Great Ife great o greatest of the greatest Ife greatest gbogbogbò greatest gbàgbàgbà máa mi mo ti dọ́dọ̀ yín o kílẹ̀ nílé ẹ̀kọ́ ta wọ́n ní ẹ̀ ní sí alálejò mo jẹ́rìí yín wọ́n ní ibà dúró lórí òtítọ́ ẹgbẹ̀rún Elon Musk kò lè yọ ààrẹ Trump láyé o Elon Musk has not that political weight and capacity. The worst he could do was what he did by showing his frustration and lamentation. Politically, Trump is a wizard. Wow! Òótọ́ ni o, òótọ́ gidi lẹ́sọ. Wọ́n tẹ̀síwájú wọn ní ibà simple arithmetic àyà sí o mọ̀ wípé Nigeria is now the poverty capital of the world àti wípé nínú economy mi ló kàn níbo lẹ ti máa rí billion of dollars fún fence Nigeria is a joke aláwàdà ní Yorùbá nation jáde kúrò nínú Nigeria ní wàrà sísà àmọ́ mi náà mọ̀ àwọn náà máa pe Yorùbá nation o lóòótọ́ ni tán máa pàṣẹ fún yóò sì jáde láìpẹ́ àti dọ́dọ̀ at Maggie Food wọ́n ní our Bobby holder of the highest
title ìwòyí láàárọ̀ I pray that country doesn't learn the hard way. Ṣé ìlú yẹn tóbi ju US ní láíláí? Omi la Detroit àti Canada, omi Cuba àti USA, etc. Ẹ̀ǹkùlé ní Mexico wà, camera fence, reduce influx. Kenya, wọ́n ní Kenya ní country ẹ̀sọ́ surveillance bí o ṣe ń wọlé wọ́n ti rí ẹ o ìlú minutes of 34/7 ẹ̀yin òpìtàn avoid ambiguity. Èèbó bàbá òní ti pọ̀ jù gbogbo ìlú ní ti Igbo. At Oyeniya Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ arúgbó ọkọ̀ omidan èmi ni o èmi náà ni mò ń dáhùn. Ẹ jọ̀wọ́ arákùnrin tí wọ́n free yẹn báwo ni mo sì lè rí account number rẹ̀? Yorùbá Nation no going back. John Oyeniyi from Easton, Texas. More grace in Jesus mighty name. Wọ́n tẹ lọ́ọ̀bù sí a wọ́n fi nǹkan panu ránṣẹ́. Lọ́ọ̀yà obìnrin yẹn lẹ́ láti lọ sórí Facebook page ẹ̀. Ẹgẹ́ tún lo fídíò yẹn díẹ̀ orúkọ rẹ̀ nìyẹn tẹ́ bá ti tẹ law impeaching sórí Facebook ó máa gbé page ẹ̀ jáde ẹ ti rí fídíò òun àti bọ̀bọ̀ ẹ̀ ń bẹ̀ ó ní kẹ́ contact ẹ̀jẹ̀ àṣebẹ̀ ó ní kẹ́ contact. Thank you so much in anticipation o in advance adúpẹ́ fún gbogbo ń tẹ́ bá fẹ́ fún arákùnrin yẹn in advance. Ó sì yọ gbogbo wálẹ̀ ogbẹ́ni tó bá fẹ́ ṣèrànwọ́ fún ọmọlàkejì ẹjọ́ ẹ gba orí péjì ọmọbìnrin lọ lórí Facebook. Ní báyìí ẹjẹ́ àtàrà ṣàṣà dọ́dọ̀ bá mi Richard Bídàpọ̀ mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbé wa débẹ̀. Thank you for everything. Let's thank God. Bá mi Báyọ̀ Akíngbàlà ibo lẹ gbà lọ láti jọ yìí mo ń bínú sí yín o inú mi dùn tí mo rí mẹ́sẹ́jì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ àti àyà ikú ọjọ́ mẹ́ta o ibà dúró gbàǹgbà akí gbogbo mùsùlùmí lórí ìkànnì yìí kú ọdún o àṣẹ ìsàmọ̀dún o ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá kásùn láyọ̀ kájí láyọ̀ from New Jersey USA wọ́n tẹ love sí a. Ìyá mi Dorcas Jalo wọ́n ní congratulations wọ́n fi love ránṣẹ́ wọ́n fi wine ránṣẹ́ balloon tẹ̀lé and happy birthday to you ma Ṣọlá Odùmọ̀ṣù igba ọdún kan lórúkọ Jésù àmì it is well with you wọ́n fi fẹ́ràn sí ìyàwó Ṣọlá Odùmọ̀ṣù ẹ wo birthday wọn next week ni ẹ mọ̀ wọ̀rí a celebrate wọn. Bá mi Ṣófolúwẹ̀ Sangonuga wọ́n ní ibà pọ̀ wọ́n sọ jù mí náà lọ ó yé mi mo understanding ọ̀rọ̀ mi understanding rí. Mọ́ọ̀mí Tóyìn Adéoyè ẹ̀sìn ọ̀jọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a please send my ẹran ọdún ẹ̀ tí ì rí ni a ó ti já lọ lórí so wọ́n bú sẹ́rìn wọ́n ní ibà allegedly reportedly ibà ganu sí ẹ̀jẹ̀ kájọ ganu sí ọdún iléyà yìí o ibà kéde ìròyìn fún gbogbo Yorùbá Nation káfàtà thanks ire o ire kàbìtì. Ẹjẹ́ àdọ́dọ̀ Mọ́ọ̀mí Grace Olùsòótọ́ wọ́n ní ṣe bí ìlú kan ní kálukú wá wà yìí tí kò sí wàhálà ìdààmú tàbí ìyanijẹ́ kí ló dé tí kò sí ìsinmi kìkì ìdààmú lójoojúmọ́ Nàìjíríà ẹ fún wa nísinmi o Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a o wọ́n fi flower lè. Bí àmì tẹ̀síwájú wọn ní àwọn Chinese wá sínú ìlú wa wọ́n ń kó lithium ṣùgbọ́n ìyàláyà ìyà ń jẹ àwa tí a ní lithium yìí àwọn ènìyàn ń jẹ wọ́n ní ẹ̀yin alálẹ̀ orílẹ̀-èdè Yorùbá níbo ni ẹ wà ẹ dìde kí ẹ wá gbèjà wa kó tó pẹ́ jù kí omi tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu Olódùmarè má wò wá níran gbé wá níjà báyìí òtítọ́ jẹ́ òtítọ́ gẹ́ náà fẹ́ kọ́ ó ti tó gẹ́ni mo ti bá yín ṣe ń jẹ. Wọ́n lè jẹ́ àdọ́dọ̀ ọmọ mi mo ti lákọ́ ọmọ láfẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí gbogbo àwọn ọmọ ọlọ́dún àṣẹ ìsàmọ̀dún Bobby kí ló dé tí ẹ ò ka kọ́mẹ́ǹtì mi mọ́ fún ìgbà pípẹ́ kì í ṣe ẹnìkan mọ́ mi ó rí bẹ́ẹ̀ ni a tún ti kà lónìí báyìí Bobby ẹ ti sọ pé a máa fi wọ́n pa wẹ́dẹ́ wọ́n ní kí wọ́n má búra wọn sán o bí ejò ọ̀rọ̀ Nàìjíríà ti gbé tán o ó ti tán fún wọn Yorùbá Nation ni àwa fẹ́ o mọ́ọ̀mí ẹ má bínú o bọ́rọ̀ comment section ṣe máa ń fẹ́ wá nù o bá ti kà kì í ṣe bóyá kíní o ẹ sáwọn manage mi báwọn torí kọ́mẹ́ǹtì àwọn àmọ́yé àwọn ẹ̀ ló ti fẹ̀sùn kàn wọ́n láti ẹ̀ka kọ́mẹ́ǹtì àwọn rí. Wọ́n lè jẹ́ àdọ́dọ̀ ìyàwó Ellen owó pópó ọ̀la wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby is that all you will pick from all that led to Aláàfin speech ìwọ nìkan ló yé o àbí ló jẹ́ o kò jẹ́ òkè ló jẹ́ kò jẹ́ gbogbo ọmọ Oòduà o ó dáa bó ṣe jèmi nìkan ẹ ṣeun. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọ́n ní what will you say to what led to that Aláàfin speech? What would you like to say to Aláàfin's hooligans and thugs about Awikonko's
experience ó náà ni mo sọ bóyá ẹ̀yin lẹ gbọ́ ọmọ mi ẹ lọ tún gbọ́. Mo ní fọ́nrán méjì la rí mo ní àrí kan níbi tó ti ń fa bọ̀dá Wíkóńkó tán ìfẹ́ kan wọlé sí wọ́n fẹ́ mi ò mọ ibi tán fẹ́ wọlé sí bóyá ìgbà tán kọ́kọ́ fẹ́ wọlé nígbà tán dé ṣùgbọ́n àsẹ̀yìn bọ̀ ìbẹ̀rẹ̀ nìyẹn ìparí rẹ̀ lọ́kàn tèmi ni o ìparí rẹ̀ náà ni wípé àti bọ̀dá Wíkóńkó àti ọba Aláàfin wọ́n ti jọ yanjú ọ̀rọ̀ so ni mo sọ wípé wọ́n ti yanjú ẹ̀ gbogbo ń tá a bá tún wá fẹ́ gbọ́ ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ bọ̀dá Wíkóńkó náà ní page ẹjẹ́ àjọlọ ọbẹ̀ kájọ lọ gbọ́. a ní fẹ́ lójúmọ́ bá mi Akínyẹmí ò ní ẹtún dẹ́bùrú mi ń bí wọ́n ní ó bí owíire ò ní sọ̀rọ̀ tán àmì o àpẹ́ fúnra wa o àmì o ọ̀rọ̀ ló sọ o parọ́ ò ní fẹnu kọ́ o àmì o bàbá mi ò ní Akínyẹmí from USA àdúrà yín gbà lórí mi o. Àti mọ́mọ́ mi Stella wọ́n ní wọ́n fẹ́ mọ ògiri yíká gbogbo ẹnu bodè nítorí ti àwọn agbésùmọ̀mí nígbà tí wọ́n bá mọ̀ tán àwọn agbésùmọ̀mí tí wọ́n ti wà nínú ilé ńkọ́ níbo ni wọ́n máa kó wọn sí gbogbo rẹ̀ ọgbọ́n àti kówó jẹ ní bóyá tó bá ti ká wọn mọ́nú ilé wọn á lè mú wọn. Àti ìyá mi Dorcas Kazeem wọ́n ní a kú ọdún a sì tún kú ìsinmi òpin ọ̀sẹ̀ lórí ìkànnì yìí ẹ̀mí gbogbo wa á ṣe ọ̀pọ̀ lọ́pọ̀ àṣẹ púpọ̀ rẹ̀ láyé àti láàyè láṣẹ Èdùmàrè ó bọ́bí à ń retí ẹran ọdún wa o àwa senior ladies ìyàwó ló ń béèrè ẹran ọdún mọ́ mi ẹ jẹ ẹran ọdún ẹ mọ̀ wọ̀rí ọkọ yín kún ó kàn jẹ́ pé bí màálù bí ṣé ẹ jẹ màálù Fúlàní ń ṣàánú wa kò yá mọ̀ jẹran wọn mọ́. Mo rí àwọn èso tó fi ránṣẹ́ love àti nǹkan panu yọ̀ọ̀dà fún Yorùbá nation no going back kiri o àti dọ́dọ̀ at Olúwọlé Bákàrè wọ́n ní ibà sanu wọlé mò ń jẹ́ anyone who believes that any Muslim group approached APC for the reason of fair play with respect to Christian vice president has only fallen into yet another APC manipulation from fake bishops to Ikorodu Babalawo sure Olúwọlé from Dallas Texas bá mi sì rántí mo rántí ìgbà náà táwọn ọmọ fẹ́ ṣèwọ́de tí ìṣèwọ́de kólekóle wọ́n dá àwọn oníṣègùn wọ́n dá àwọn síta ní Ìkòròdú ẹjẹ́ àdọ́dọ̀ Adétọ́lá Ìnà ọkùnrin ni wọ́n mo rántí bá àwọn òní gbàgbé wọn ní ẹ̀kálẹ̀ Ọ̀gbẹ́ni Bọ́bí àpò ìpàdé ẹbí aláyọ̀ tòní Ọlọ́run á máa bá wa sí àmì o sí ẹ̀rí àwọn ọba ilẹ̀ Yorùbá ti sọ àwọn ọ̀jẹ̀lú di Ọlọ́run wọn nítorí ìjẹkújẹ tó dífá fún wọn ní tó ń bu ọlá fún Wike àpò ọdún òní Yorùbá nation tètè dé ọkùnrin ni mí o ẹ̀kọ́ wọ́n ní nǹkan àyà wọ́n tẹ́lọ̀ sí àwọn kó nǹkan panu sí ṣé ẹ ti rí anybody ló lè sọ̀rọ̀ nípa olóṣèlú ṣùgbọ́n tó bá ti fẹ́ mọ́ sọ̀rọ̀ bí ẹni pé wọ́n take side wípé whether you love him or you don't love him Wike is kíní kan kò yẹ kí wọ́n máa sọ rárá tó ti ẹ̀jọ́ olóṣèlú àwọn olóṣèlú mi náà wá sọ́dọ̀ yín opponent àwa àwọn main party àwa bẹ́ẹ̀ bá sọ yẹn fún opponent tí main party wá tẹ́ tún kìyìn ẹ̀yin wọ́n máa jù yín sáàrin ni torí ẹ̀ la ṣe ń kìlọ̀ fáwọn ọba wa nífẹ̀ẹ́ àwọn ọba wa ni. Mọ́mí Sọlá Odù Mọ́sù wọ́n ní Eid Mubarak Barikade Salah to all our Muslim brothers and sisters lórí ìkànnì yìí o ọdún ayabo àmì o. At Nikki Jackson wọ́n ní Igbos need to go back to their villages and develop it. Enough is enough. Why is this shouting their bitterness toward us Yoruba beyond comprehension? They need to go back to their Igbo land and stop claiming Lagos is their papa's home. They claim to be intelligent but can't develop their state. Abẹ́rẹ́ nǹkan òkú ọ̀rọ̀ lẹ́sọ sí wọn àmọ́ ibi tí ó ti bá wọn. Mọ́mí Sọlá Odù Mọ́sù wọ́n ní àwa ti mọ̀ pé ìgbéyàwó láàrin Trump àti Elon Musk kò lè last wọ́n fẹ́ra wọn ni ọ̀rọ̀ yín yé mi òwe lẹ́ ń pa nítorí wípé two narcissists cannot stay together for a long time. It's only a matter of time. Ohun tó pa wọ́n pọ̀ ti tún ọ̀ká báyìí. ẹ jẹ́ àdọ́dọ̀ Mọ́mí Adéníkẹ́ Adésànyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bọ́bí yìí bá oníwà ìrẹ̀lẹ̀ à ń gbádùn ẹ Olúwa máa fi ọgbọ́n kún ọgbọ́n fún ẹ àmì o Mọ́mí nígbà tí Ábúráhámù mú ọ̀bẹ Ọlọ́run kó dúró ó sì fi àgbò rọ́pò Ísáàkì gbogbo mùsùlùmí kú ọdún o Yorùbá nation going back from Rhode Island. Àti dọ́dọ̀ bá mi fọlọ́run sọ́ta nímọ̀lá kò sẹ́dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bọ́bí àkú ọdún iléyá kí Olúwa tètè mú wa dé ilẹ̀ ìlérí o àmì o ọmọ Yorùbá iléyá Aláàfin tuntun ohun tó yẹ kó kọ́kọ́ ṣe ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe báyìí Ọlọ́run yìí gbàkóso Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọn kó nǹkan panu sí bàbá mi yóò sì dáa fún yín yóò dáa fún yín ọgbọ́n àgbà
mo get message yẹn. ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Titus Timmy wọ́n ní Mr. Bobby ẹ̀ka alẹ́ o ẹ̀ka alẹ́ sà àti àkú ọdún iléyá. I think about the situation of Yoruba nation right now that over 80% Oba don't support Yoruba nation freedom, including all the Yoruba governors. So it is better we fight this battle ourselves. So Allah ni ó bá wa jà. So we Yoruba Oduduwa nation, we have forgotten about the kings and the Yoruba politicians. Let us be in prayer and unity. Yes. Òótọ́ ọ̀rọ̀ ńlá lẹ sọ. Bá mi Ọlá Adéwálé wọ́n ní ìlú tí ọba ń parọ́, ìjọba ń parọ́, adájọ́ ń parọ́, ọmọ Nàìjíríà àgàgà irọ́ ń parọ́ fún irọ́ ló bá tán ó di woro sí woro ìlú ẹ̀tàn. Kó ẹ̀mú ńlá. Bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé ẹkùjọ́ mẹ́ta ojú yín rè. Wọ́n ní inú mi á ti dùn jù bí àwọn àgbà ọba méjì wọ̀nyí bá lè fi ìmọ̀ ṣọ̀kan àti láti fìfẹ́ bára wọn lò láti mú Yorùbá gòkè. Ìfẹ́ la nílò nílẹ̀ Yorùbá ní àkókò yìí. Bẹ́ẹ̀ ni inú tèmi náà dùn o. Adélẹ́yẹ Abímbọ́lá wọ́n ní ẹ wò ó my dearest brother Ogbeni Bobby wọ́n ní ẹ sá máa wo àwọn tí ẹ̀sìn ti sọ wọ́n di nǹkan míì ní orílẹ̀-èdè location 419 tí wọ́n ń pè ní Nàìjíríà. Ẹ̀sìn ti sọ wọ́n di nasu ẹgbẹ́ nasu ẹgbẹ́ o napako wọ́n bú sẹ́rìn wọ́n fi wọ́n pa wẹ̀dẹ́. Ìyá mi Victoria Bádéjọ wọ́n ní happy Eid Mubarak to you and aya o. Èmi wá sọ̀pọ̀ ọdún láyé Sanwó-Olú yàgò fún Tinubu nítorí náà ló sì rán dẹ́pútì rẹ̀ lọ sí deep sea port inauguration ó tún rán lọ sí ọdún iléyá prayer. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́ Yorùbá nation going back wọ́n tẹ love sí àwọ̀ àti nǹkan panu o. Àtikúpù Adéyínká wọ́n ní ibà gbé wa débẹ̀ longest time yóò dà fún yín. Wọ́n ní ojúde ọba kò ní date ọjọ́ kẹta iléyá ló máa ṣe ìtàn tí arákùnrin kan pa nípa ojúde ọba. Irọ́ ni ojúde ọba wà fún ìfẹ́ àti ìṣọ̀kan fún àwọn ọmọ Ìjẹ̀bú wọ́n tẹ love sí àwọ̀. Ṣùgbọ́n tí mo gbọ́ ni wípé wọ́n ní bàbá wa kúkù náà ṣagbátẹrù ojúde ọba tó ráwọn náà mú ẹ̀sìn àwọn ní Allah lò láti mú ẹ̀sìn mùsùlùmí wọ Ìjẹ̀bú. Ní tí mo gbọ́ ni mi ní bẹ́ẹ̀ ni o ẹnikẹ́ni bá kọ̀ǹfàmù ẹ̀. Wọ́n ní àwọn náà sì kọ́kọ́ dá ojúde ọba sílẹ̀ pé lóòótọ́ àjọyọ̀ ìfẹ́ ni ṣùgbọ́n ó ní ìtàn pẹ̀lú ẹ̀sìn mùsùlùmí. Bóyá torí ẹ̀ náà ṣe fi sásìkò lé ya. Bá mi Adétáyọ̀ Adégẹyè wọ́n ní ó bí mo kí gbogbo mùsùlùmí ilé àti ti gbogbo orílẹ̀-èdè Yorùbá a ó sì ọ̀pọ̀lọpọ̀ ọdún Yorùbá nation going back ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA wọ́n tẹ love sí gbogbo mùsùlùmí bẹ́ẹ̀ náà ni wọ́n fi nǹkan panu ránṣẹ́. Ó lè jẹ́dìí tí wọ́n ṣe ń fi sígbà léyà náà nù. Àti dọ́dọ̀ ọmọ mi Adéfolúkẹ́ Adégbàmígbé wọ́n ní action speaks louder than voice. Òótọ́ ni ẹ̀ parọ́ o. At Fọlákẹ́ with Heart Angels mọ́ mi ní Ogbeni Bobby Ogbenu tán o fìlà yín yìí pọ̀ ju akú ọdún èmi wa yóò ṣe púpọ̀ ọdún láyé o akú ìpalẹ̀mọ́ Yorùbá nation á bá gbogbo aláyọ̀ àti àlàáfíà wa àmì ẹ̀ pọ̀ àsàmì agbétọ̀ àdúrà mi. Àti rámi iye kan Trump wọ́n ti dára lóhùn ní Ogbeni Bobby. Elon knew Trump was going to win the election and he decided to befriend Trump in hopes the government keep funding both Tesla company méjèèjì àti SpaceX. Let's see if Elon can survive without our tax dollars. Making America great again. God bless America. I stand with President Trump. Ó ti bí ẹyin tó lọ forí sàpàtà ni Elon. Owó ọwọ́ rẹ̀ yẹn yóò pẹ́ jò wá nísìn Trump. Bámi Kẹ́hìndé Òsèní Sàláìmọ̀ ọmọ owó olódò ọmọ àtẹnigbò akọmọ owó rẹ̀ o. Wọ́n bómìlà. Wọ́n ní báwo ni Dangote nìkan ṣe lè mọ dá gbogbo nǹkan ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá rárá tí kò bá sí ọwọ́ àwọn olórí ilẹ̀ Yorùbá níbẹ̀ owó ní sọ̀rọ̀ wọ́n ló ní the wisest man in Nigeria. Ó dáhùn àtẹ̀jíṣẹ́ ìlàmọ̀ fi káde owó rẹ̀ ńlẹ̀ Adétinú ẹnọ́jẹ̀dùn mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà a kú òpin ọ̀sẹ̀ kò ní dópin ẹ̀mí wa ní àṣẹ Ìdùmarè àmì o ẹ sì kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe Ọlọ́run ọba fi sẹ́yìn yín o àmì àfisẹ́yìn ẹ̀ o àmì o. Wọ́n ní láṣẹ Ìdùmarè Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí a bẹ́ẹ̀ náà kó nǹkan ọ̀pàlù sí yóò dáa fún grandpa ọkùnrin Adétinú kẹ́ obìnrin ni ẹ sá mọ́ bínú sí mi. Ó dá ẹ káàbọ̀ padà o bó ní ìrìn àjò yín ẹ̀mí náà ti ń dúró dé yín. Ó dá wá nǹkan jókòó lé fìdílé nǹkan wá nǹkan lómi tútù wá nǹkan panu sí kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà kẹ́ ẹ mọ́ fi tì sọ́hùn kémi wàá mọ́ gbé débẹ̀ nù àkójọpọ̀ ròyìn gbogbo tá a ti mẹ́nubà ká mọ́ yànnà náà ká mọ́ sí láwẹ́láwẹ́ page by page
ká mọ̀ sí atótónu lé lórí o báyìí ẹ bá pín kó kálé kó kakó ẹ ti jókòó comfortably àbí mo sì fẹ́ nu. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ Agbenuso Akpapio níbi tí Diola Fáyẹ̀hùn tó ti kó gbogbo screenshot bó ṣe ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ó kó ta lóòótọ́ wọ́n forecast wọ́n ní ó sì ṣe kó jáde kó wá ní wọ́n hàkì àkáǹtì wọn ni ó sì jáde ó ti sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹjẹ́ àjọ kọ́kọ́ wo gbogbo tó kó ta náà ẹ bá mọ̀ tẹ̀sí mi ó mọ̀ kọ́ ṣùgbọ́n ẹjẹ́ ń kọ́kọ́ ṣe atótónu lé lórí. wọ́n ní Agbenuso Akpapio ti jẹ́wọ́ ó ti fi ọdún Eid Kabir táwọn mùsùlùmí ṣe ó ti fi tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run ohun tí òun àti ọ̀gá rẹ̀ ṣe yẹn bọ̀dá apá tí wọ́n ṣe fún Natasha oríṣiríṣi ẹ̀bẹ̀ wọ́n ló ti jẹ́wọ́ ẹjẹ́ ká lò bẹ́ẹ̀ allegedly wọ́n ló ti jẹ́wọ́ bó ti jẹ́ pé ó jáde wọn náà kì ó ní kì í sùn wọ́n ní oríṣiríṣi ẹ̀bẹ̀ a kàn fẹ́ lo ìròyìn láti fi ṣe investigation ni àwọn náà fẹ́ ṣe investigation tiwa torí àwọn èèyàn ní sómọ̀ọ́mọ̀ ni àbí bó ṣe ní wọ́n hàkì àkáǹtì wọn ni. wọ́n ní oríṣiríṣi ẹ̀bẹ̀ tó bẹ́ẹ̀ rèé ó náà lẹ́rìí wọ́n bá ń tẹ screenshot yẹn sí bẹ́ẹ̀ bá lè lògò kẹ́ fi wò ẹ zoom ẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ní ó máa tó jáde wá dìbọ́ǹkì ẹ̀ pé wọ́n àìjáàkì wọ́n hàkì àkáǹtì òun ni lórí ẹ̀rọ ayélujára X ẹ̀ àwọn ọmọ Nàìjíríà kan wá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé sí àkáǹtì tó ní wọ́n hàkì òun náà ló ti sáré jáde sórí rẹ̀ tó ti ní wọ́n hàkì àkáǹtì rẹ̀ ni ó wà rántí sọ fún ọmọ Nàìjíríà wípé ó ti recover àkáǹtì rẹ̀ sásìn hàkì ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bó tẹ̀ jẹ́ pé gbogbo ohun tó fi síta ẹ̀ Adéọlá ti screenshot ẹ̀ kò tó delete ẹ̀ ó ti mọ̀ pé yóò delete ẹ̀ àwọn èèyàn wá ń wò wípé ẹjẹ́ apáwó kan pọ̀ méjì lóòótọ́ ṣé ó mọ̀ ni ṣé wọ́n lè mọ̀ ṣé ákà tó ákì àkáǹtì ẹ̀ ó lè mọ̀ kọ mẹ́sẹ̀gì at the same time nǹkan tán ákì àkáǹtì ẹ̀ náà kó tún mọ̀ lo àkáǹtì yẹn àwọn kan ní ó ṣe mistake ni pé kò ṣiṣẹ́ rẹ̀ perfectly pé ó fẹ́ sòótọ́ ṣùgbọ́n kò mọ̀ bí ó ṣe sòótọ́ wípé ó yẹ kó lọ sórí ẹ̀rọ ayélujára ẹlòmíì ní irú tọ̀gá rẹ̀ ló yẹ kó lò wípé please wọ́n ti háàkì àkáǹtì òun o ẹ má sẹ́ni mẹ́sẹ̀jì síbẹ̀ ní tẹ́ ẹ bá rí ń bẹ̀ o wọ́n háàkì ẹ̀ ní òun kọ́ ló ń sọ o kó jẹ́ káwọn èèyàn rí àwọn èèyàn mọ̀ pé kó wá gbà kó jẹ́ kátẹ́gùn fẹ́ sí bóyá bíi how many hours kó wá ṣẹ̀ wá sọ pé wọ́n ti ju àkáǹtì òun lẹ̀ òun ti recover ẹ̀ o wọ́n ní àwọn èèyàn ó believe ẹ̀ ju eléyìí tí ó wá sáré jáde pé wọ́n háàkì àkáǹtì òun ní o ṣùgbọ́n orí àkáǹtì tán háàkì yẹn náà ló ti sọ̀rọ̀ ó ti sáré delete gbogbo ohun tó sọ. I was looking up this morning my friend Libros Shoma, and I was quite surprised at an attention on the tweets that have been circulating around on Twitter. And he said, please quickly check your account because I believe your account has been hacked. And to my shocker, I opened my Twitter account to air his human, but forgiveness is divine. I wish to use the Salah period as an avenue to sincerely apologize to my boss for forgiveness and to inform Nigerians that I have been an integral part of the plans orchestrated by Senator Agbenuso Akpapio and his cohorts. All these were carefully calculated and desperate attempts to ridicule Senator Natasha and Tanisha image. Having reviewed the ugly development and for posterity's sake, it's incumbent on me to unveil to Nigerians how far and deep certain people with political power can go. I pray that distinguished Senator Natasha will find a place in her heart to forgive me. May Allah have mercy on me. I wish you happy Salah celebrations. This is obviously from the pit of hell. How would I ask Senator Natasha to forgive me for a case I have held on very, very strongly that she lied on Senator Agbenuso Akpapio? For a case I have not only been involved, but I am the consultant in communication and strategy to the Senate President. The details that are unfolding will shock a lot of Nigerians. This tweet was not from me, and we're investigating to find out the desperation that could have led someone into sending out a tweet purporting it to be from Kenukolugbo. I totally condemn it and I disclaim it, and I'm telling Nigerians that this is an act of desperation. Thank you very much. God bless you. ṣùgbọ́n ọlọ́rọ̀ kan àwọn kan láwọn bílíìfù ẹ̀ ọgbẹ̀ náà lẹ́tí ríyàn àwọn kan láwọn bílíìfù ẹ̀ wọ́n ní ó ṣe mistake ni wọ́n ní àwọn kan láwọn bílíìfù ẹ̀ wọ́n ní wọ́n àkàkáǹtì ẹ̀ lóòótọ́ wọ́n ní ó ṣe é ṣe ká àkàkáǹtì èèyàn kí èèyàn sì tún ní access sí àkáǹtì yẹn mo ní kò lè jẹ́ lórí WhatsApp tó bá àkàkáǹtì ẹ̀ lórí WhatsApp wọ́n á transfer ownership sí ẹni yẹn ni wọ́n àkàkáǹtì ẹ̀ lórí YouTube náà ìtumọ̀ ẹ̀ ní pé ẹni yẹn ti ní credentials ẹ̀ ní tó fi ń wọlé ìyẹn password ẹ àti profile ẹ
ó ti ní lọ́wọ́. Ẹni tó bá sì hack àkáǹtì èèyàn kò sí yóò ti change password ẹ̀ tó ní access sí mọ́. Nírúwọ́ tó jẹ́ pé o tún wá jẹ́ agbẹnusọ fún Akpapio, ẹnìyàn ò ní tètè fílẹ̀ báyẹn. Ká ní wípé lóòótọ́ wọ́n hack àkáǹtì lórí gbogbo eléyìí tí ń sọ èmi ò ní gbàgbọ́ mẹ́. Ká ní wọ́n hack àkáǹtì ẹ̀ lóòótọ́ ni, kò sọ wípé wọn kọ́ kíní ẹ̀ sórí ẹ̀rọ ayélujára àwọn o, ṣùgbọ́n lóǹkọ́ lẹ́yìn tó hack ẹ̀ ni. Sàn kan náà ló sì rí o ti já sáré rìbá. Ìwọ tó mọ ojú ẹ̀rọ tó yẹn kò yẹ kán ti rí àkáǹtì ajá. Tó bá ti wá ajá kí ẹ̀tàn ẹni tó fẹ́ ṣe é pa fídíò ó wà lẹ́ẹ̀jì wípé àwọn ọ̀tá ọ̀gá àwọn kò dárúkọ Natasha, ṣùgbọ́n gbogbo wa láti mọ̀ pé àwọn ní ń bá wí pé àwọn náà wà lẹ́yìn ẹ̀. Ṣé tó bá já àwọn náà wà lẹ́yìn ẹ̀ wọ́n á wá sáré fi àkáǹtì ẹ̀ lẹ̀, àbí wọ́n á jẹ́ kó tún ní access sí, wọ́n á ní sáré change password, change gbogbo profile ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ wọn ará bíi àṣírí ó sàtù ká mọ̀ wò ní ìsìn ó fẹ́ káwọn èèyàn believe wípé wọ́n á kàkáǹtì ẹni, ṣùgbọ́n nígbà tí àwọn tiẹ̀ tán fẹ̀sùn kàn wípé àwọn náà ṣe AI, wọ́n ṣe mímíkì ohùn àti fídíò Natasha, àwọn ò believe ẹ̀. Tí Natasha ní òun kọ́ ó debunk ẹ o, àwọn ará bí ò believe ẹ̀ wọ́n ní òun ní. Nígbà tí wọ́n wá jáde ó ṣẹlẹ̀ sí ọtán nìyí ó wá ní káwọn èèyàn believe ẹ̀. Ààrẹ rí pé àwọn ará bí wọ́n mọ̀ wọ́n ṣe ń fọ̀bọ̀ lọ yẹn, ṣùgbọ́n tó bá fọ̀bọ̀ lọ wọn nífẹ̀ẹ́ ẹgbẹ́ ẹjá kó ń bẹ́ ẹjá sáré dé ọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re tó ń pè fún impeachment ààrẹ Tinubu. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ẹ̀tanú ni ká pè? Kí ló dé tí Yorùbá tó ń ṣẹ̀tanú ara wọn? Kí ló dé tí adìyẹ ń jẹ fún ara wọn? Àbí wọ́n wà lórí òótọ́ àtòdodo tí àwọn ní àwọn ò fẹ́ wo ti rán, àwọn fẹ́ sòótọ́? Wọ́n ní impeach Tinubu, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin Nàìjíríà. Àwọn tán kàn wá ránṣẹ́ sí nìkan mo fi mọ̀ pé àwọn náà ń ṣe kọ́mẹ́dì nítorí ẹ ti mọ̀ káwọn yẹn ò ní ṣe. N tó fa ẹ̀rín èmi àtàyà lẹ́ẹ̀kan nìyẹn pé gbélé yẹ kẹ́ ẹ ti mọ̀ pé wọn ò lè impeach ẹ̀. Wọ́n ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló ń complain pé àṣírí ààrẹ Tinubu pé ó ti tú lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé wọ́n award contract fún ara wọn, contract Calabar Lagos coastline. A sì ń bọ̀ lọ́dọ̀ ọmọkùnrin tó tú owó àṣírí yẹn o, a sì ń bọ̀ lọ́dọ̀ ọmọkùnrin tí ó ṣe investigation tó já wá sí o. Wọ́n ní ààrẹ Tinubu ti gbàgbé pé nígbà tí wọ́n fẹnu ara wọn sọ níbi tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ abala kékeré ìyẹn 30 kìlómítà nínú títí ọ̀hún, níbi tí wọ́n ti kóòtì ọ̀rọ̀ wọn rèé o. They said, and I quote, wọ́n ní to the contractors and my partner in daring. Ìyẹn téèyàn bá ń díà nǹkan ẹ̀wọ̀n tí wọ́n bá ní òun díà mi wọ́n ní my partners in daring. It was tough for us. We came together to tame the Atlantic, Tinubu said. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé partner in daring náà pè yẹn ni wípé àwọn táwọn jọ ṣe àfojúdi iṣẹ́ títì náà, pé títì yẹn lágbára ṣùgbọ́n àwọn ṣe àfojúdi sí àwọn kọjú ẹ̀. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ APC wọ́n ti dá Afẹ́nifẹ́re lóhùn o. Wọ́n ní aláwàdà kẹ́ríkẹ́rí bàbá Sàlá ní Afẹ́nifẹ́re wípé ọ̀rọ̀ táàrẹ Tinubu sọ kán rè tún gbọ́, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà ti wá jókòó ti ọ̀rọ̀ yìí, wọ́n wá ń ṣe investigation lé lórí, wọ́n ń dissect ẹ̀. Àwọn tó ní àròjinlẹ̀ nìkan náà ní ọ̀rọ̀ ilé yìí o. Kí ló dé tí ààrẹ Tinubu pe àwọn kọngílátọ̀ rẹ̀ tó gbéṣẹ́ fún ní daring partner, alábàáṣiṣẹ́pọ̀? Ṣé àwọn èèyàn ò gbowó wọn ni? Kí náà ń díẹ̀? Ṣùgbọ́n àwọn tó gbóyìnbó wọ́n ti wá ní Afẹ́nifẹ́re ẹ̀sìn ẹ̀yà ara yín ta. Mo ní kì í ṣe gbogbo Afẹ́nifẹ́re ẹ̀ mọ́ fi faction sí, wọ́n ní faction ti pa Adébánjọ. Wọ́n ní ṣé ẹ̀gbọ́n tí ààrẹ Tinubu sọ dáadáa ni pé wọ́n àdírẹ́sì kọngílátọ̀ lọ́tọ̀, wọ́n wá fi and my partner in daring, wọ́n ló yàtọ̀. Wọ́n ní subject ti pé méjì báwọn, ẹgẹ́ tuntun tán sọ̀kà. Wọ́n ní ẹgẹ́ tuntun tí ààrẹ Tinubu sọ kí n tuntun kà. Wọ́n ní to the contractors, ẹ fi yún sí ní and my partner in daring. Ká ní wọ́n sọ wípé to the contractors, my partner in daring, tí ò sí and níbẹ̀, ẹ̀bà rí wọn mú dáadáa, ẹ̀bà gbá wọn mú lọ́rùn ọwọ́. Ṣùgbọ́n wọ́n ti fi and sí, túmọ̀ ẹ̀ ní pé wọ́n ti pé méjì. Tó bá pé méjì wọ́n máa fi and, wọ́n máa fi so nǹkan pọ̀ ni. Ní tó bá pé méjì náà máa fi so pọ̀. Wọ́n lè ní you and àyà, me and you. Wọ́n ní to the contractors and my daring
partners. Àwọn wá ní partners wọn, bóyá àwọn minister wọn ni, bóyá àwọn parastatal heads ni, bóyá àwọn head of services ni, bóyá àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn ni, bóyá àwọn SA wọn ni, bóyá àwọn olùdámọ̀ràn wọn ni. Wọ́n sàsọ ń bẹ̀ pé àwọn díẹ̀ títì yẹn ni, pé kò fẹ́ kán sí òun, ṣùgbọ́n àwọn díẹ̀ ẹ̀ ni. Ṣùgbọ́n ẹgbẹ́ Afẹ́nifẹ́re ò dákẹ́ o, wọ́n ní irọ́ ni, wọ́n ní ẹ̀mọ́ yí ọ̀rọ̀ yìí mọ́ àwọn lọ́wọ́. Wọ́n ní nígbà tí wọ́n fẹ́ àwọ́dù títì, wọ́n ní wọ́n fi síta fún àwọn ilé iṣẹ́ mi láti ráàyè kan apply fún kọ́ntrátì. Wọ́n ní wọ́n fi ẹ̀sùn kàn wọ́n. Wọ́n ní ààrẹ Tinubu tún sọ nínú ọ̀rọ̀ wọn wípé ilé iṣẹ́ táwọn gbé fún yìí pé àwọn ti jọ ń bára àwọn bọ̀ ọjọ́ ti pẹ́, pé ó sì wá jẹ́ ilé iṣẹ́ tán mọ̀mọ́ rẹ̀ náà gbé fún. Pé nídìí èyí ní pápá àpáníwàrà sísà kí àwọn ilé ìgbìmọ̀ asòfin kan bọ́ sójú iṣẹ́ kan bẹ̀rẹ̀ sí ní gbégbèsè impeachment fún ààrẹ Tinubu ní tó bá ti jẹ́ pé ti òyìnbó yìí ni. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ẹ lọ tún ìbò yẹn kà lóòótọ́ o, ẹ lọ tún ìbò yẹn kà lóòótọ́ tó bá jẹ́ torí eléyìí, tó bá jẹ́ nǹkan míì wá ní o. Àwọn náà tún wá mẹ́nu bà á, wọ́n ní táàbò ènìyàn ó ṣe lóun fẹ́ ṣe 700 kìlómítà. Ọ̀rọ̀ títì ti dá wàhálà lẹ̀ gan tẹ́ ẹ bá sì mọ iye tán náà lé lórí. Wọ́n ní bó ènìyàn ó ṣe fẹ́ ṣe 700 kilometers tí ó wàá ṣe 30 nú ẹ̀ fún ọdún kan àtoṣù mẹ́fà, bó ti jẹ́ pé ṣòwò rẹ̀ ní ọdún méjì ni, torí òun sọ̀mù ẹ̀ pọ̀ wípé láti ìgbà tán ti bẹ̀rẹ̀ ìjọba, ṣùgbọ́n ìgbà tán bẹ̀rẹ̀ gangan wọ́n nínú ọdún tó kọjá nínú March, a sì ti kọjá March inú ọdún yìí. Ìtumọ̀ ẹ̀ ni wípé 1 year and 3 months gan ni o, kò tí ì pé 1.5 months, 1 year and 3 months. So ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n ní kò tí ì pọ̀dún kan, tán bá fi 1 year and 3 months sí 30 kilometer. Àyá kí ló dé tó ń jáde? Okay, wọ́n fi 1 year wọ́n sí 30 kilometer. Àyá so débẹ̀, ṣé wọ́n ti drive débẹ̀? Ó ní kí wọ́n ṣe calculation yẹn lórí 1 year, wọ́n fi 30 kilometer sí 1 year. Ó nítorí pé fídíò kan ti jáde tán sọ wípé wọ́n tí ì sí 30 kilometer. Wọ́n ló dáa, ó dáa, ẹ jẹ́ á lò 30 kilometers. Wọ́n fi 1 year 3 months ṣe. How many years náà máa fi ṣe 700 kilometers? Kò yé, how many years náà fẹ́ fi ṣe 700 kilometers? Tí n bá jẹ́ ààrẹ, tí mo ní mínísítà, tí mo fi mínísítà kan pé wọ́n lọ mójútó iṣẹ́ yìí, tí mo ní kó lọ sí 700 kilometers, minister of works, tó wá padà dé láàrin lẹ́yìn ọdún kan àtoṣù mẹ́ta tó wá ní àwọn ṣe 30 kilometers, ọjọ́ yẹn ni máa sáàkì. Kì í sórí omi náà gbégbá o, àti ìrì bíríìjì kankan tó jọ ti mainland bridge ń bẹ o nínú 30 kilometers kan náà ṣe yìí o. Ó dá ẹjá wá sáré lọ́dọ̀ brọ́dà tí wọ́n tú gbogbo àṣírí, torí wọ́n lọ sí sáìtì yẹn gangan tí mo dárúkọ lẹ́ẹ̀kan, tí mo láwọn ní Objective Media, àwọn gangan ni wọ́n ṣe fídíò nípa rẹ̀ tán ní Reno Omokri tí ó lòun drive 30 kilometers pé kó wá fibẹ̀ ran àwọn ò, tàbí kó mú fídíò ibi tó ti drive 30 kilometers jáde wípé àwọn ò gbàgbọ́, ó lòun mọ̀ọ́mọ̀ lọ ọbẹ̀ ni. Wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní já irọ́ Reno Omokri. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Objective Media. Arákùnrin náà ló lọ sí ojú ọ̀nà márosẹ̀ tuntun ọ̀hún, ó dárúkọ gbogbo orúkọ agbègbè tó wà níbẹ̀ tí títì yẹn gbà. Ó ní kí Reno Omokri wá dárúkọ ibi tó drive dé tó fi ní òun cover 30 kilometers tán ṣe tó rí ní gidi. Wọ́n ti ṣe street light sí gbogbo bẹ̀ pé ibi tó ń wá yìí ibẹ̀ gangan ní 30 kilometers dé, ẹ̀yin náà rí gbogbo bẹ̀ bó ṣe. Mo lérò pé sọ́fíọ̀ lárákùnrin tẹ́ bá fẹ́ gbọ́rọ̀ rẹ̀ lóyìnbó ẹ lọ sí orí page ẹ̀, orí channel ẹ̀ Objective Media, ibẹ̀ ní kẹ́ ẹ gbà lọ léèbù àwa tí Yorùbá láwà ń bí. Nídìí èyí Yorùbá láwọn fi ṣàlàyé gbogbo ohun tó sọ níbí yìí o. Èsì ọ̀rọ̀ fún Reno Omokri ló pé o, ó sọ̀kò ọ̀rọ̀ sí àwọn ọmọ Nàìjíríà nítorí àtẹnujẹ tó fẹ́ jẹ yẹn. Reno ó sọ pé ẹni tó bá sọ wípé wọn ṣe títì yẹn báyìí ọ̀dẹ̀ ni ó sápè wọn lórúkọ bùfún ní nǹkankan. Wọ́n ní tẹ̀yìn bá tiẹ̀ wà ń pa irọ́, wọ́n ní irọ́ ibi tí o mọ̀ páwọn èèyàn ò lè ṣe investigation dé ló yẹ kó pa, kì í ṣe irọ́ ọ̀tá gbangba. Wọ́n ní according to arákùnrin yìí, ó ní kò sí 30 kilometers kankan níbi kankan o, pé irọ́ pupa rẹ́súrẹ́sú ni o. Mo ní irọ́ pupa tún wà. Ó ní òun débi tí wọ́n rí kíní ọ̀gangan rí tán rí kọ̀ǹgílátọ̀ lórí oníkìsọ̀ǹgò tán rí 30 kilometers igi mọ́.
ó ní àbíkàn mọ́ bí tepúlù wọn ni ó ní wọn tí ì ṣe títì débẹ̀ ó náà lẹ̀ ń wò pé báwo ni ọmọ kiri ṣe drive débẹ̀ gangan mo wá ní àti pé 30 kìlómítà tẹ́ẹ̀tì ẹ̀ ni wọ́n ṣe gan nínú 700 kìlómítà àní tí n bá já rẹ̀ wọn àbá calculate ẹ̀ pé that is just 4% in 100% iṣẹ́ tí mo gbé fún ọ ó sì wà á jẹ́ ńlábọ̀ ó ní kí n wá mọ́ commission ẹ̀ mélòó la fẹ́ ṣe tá a bá tún ṣe 30 kìlómítà míì wà á tún ní kí n wá commission gẹ́gẹ́ bí ààrẹ tá a bá tún ṣe 30 kìlómítà míì wà á tún pè mí kí n wá commission ẹ mélòó ni mo fẹ́ commission títì tá a bá ń ṣe 30 kìlómítà bẹ́ẹ̀ náà ń fẹ̀sùn kan ọ̀gá rẹ̀ àtòun náà wípé ibi tó fẹ́ ṣe mọ́ ni wọ́n ti ṣe mọ́ yẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà sọ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ fi ṣe abandon kìíní ni pé ara wọn náà fẹ́ ṣe kìíní fún ṣùgbọ́n wọ́n jẹ́ káwọn ọmọ Nàìjíríà rí gẹ́gẹ́ bí long rope láti fi gba owó jọ mo ní kí wọ́n náà fẹ́ fowó yẹn ṣe wọ́n láàmọ̀ wò wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ó kàn dùn àwọn wípé wọ́n yìí ṣe iṣẹ́ investigation wọn iṣẹ́ ìwádìí wọ́n ní pàápàá jùlọ gbogbo àwọn tí ń gbéròyìn fún wọn tán sọ pé ilé ìwé ìròyìn ńláńlá làwọn wọn lọ́pọ̀lọpọ̀ wọn owó business ni wọ́n ń ṣe mo ní wọ́n ti ẹ̀mọ́ sọ páwà journalist pé ethics wa ò fààyè lẹ̀ ká sòótọ́ ọ̀rọ̀ pé ká má dá sọ̀rọ̀ pé àfi ká report bí nǹkan bá wá jẹ́rọ́ tó sì mọ̀ pé rọ́ lélẹ̀ tán sì wá parọ́ fún ọ tán ní kò report ẹ̀ Yorùbá bọ̀ wọ́n ní má bá rán ni níṣẹ́ ẹrú èèyàn máa fi tọmọ jẹ ni lórí ìkànnì tiwa ẹ̀ àwọn ò practice irú journalism tí ó mọ̀ ní àlẹ́nu ọ̀rọ̀ kí là ní lẹ́nu ọ̀rọ̀ sí àlẹ́nu ọ̀rọ̀ a sì máa sọ pé opinion tèmi rèé o mo máa sọ dáadáa pé opinion tèmi rèé ẹ̀sẹ̀ wá ní mi ò ní kíní àwa náà study journalism lóòótọ́ ṣùgbọ́n journalism ti kọjá kéèyàn mọ́ sọ òótọ́ ọ̀rọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ṣì àwọn èèyàn lọ́nà arákùnrin sáà ti ṣàlàyé ó ní kí rẹ́nà mọ́kìrì kó wá sọ̀rọ̀ ìmínà wá wò pé rẹ́nà mọ́kìrì tí gbogbo wọn ń gbàgbọ́ lórí ọ̀rọ̀ Natasha rẹ̀ o àwọn ọmọ Nàìjíríà wọn kì í wo antecedent wọn mọ̀ tètè gbàgbé nǹkan tán bá ti ń bá èèyàn kan jà tàbí tán fẹ́ yọ ẹni yẹn lóyè báyìí tán bá ti rí ìrànlọ́wọ́ ẹni tí ó ti ṣe wọ́n parí tán sì mọ̀ pé òun náà ìjọba ni tẹ́lẹ̀ tó náà wá ń fọ́ọ̀mù opposition bí ọ̀rọ̀ Wike àti kìnní ọ̀rọ̀ Wike àti Amesi wọ́n tó ti ẹni tó ti ṣèjọba rí wọ́n ti gbà ipò náà ti fìyà jẹ wọ́n rí ẹ jẹ́ kó ń bẹ ẹjẹ́ wá dé ibi tá a mẹ́nu léyìn náà ẹjẹ́ á dé Rivers ọ̀dọ̀ àwọn àjọ mùsùlùmí ìlà àkọ́kọ́ ń lọ níbi tán ti ganu sí máìkì tán ti ń kìlọ̀ fún Fubara wípé Ọ̀gbẹ́ni Fubara àwọn ò sọ pé kó mọ́ make peace o àwọn ò sọ wípé kó mọ́ darapọ̀ pẹ̀lú Wike ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ o ṣùgbọ́n mọ́ mọ̀géèjì ráìtì àwọn làwọn fi dìbò fún ọ o àwọn làwọn fún ọ ní mandate o kì í ṣe bàbá àṣàlẹ̀ o ò lè dé lọ́la kó wá mọ́ ní torí wọ́n ga máìkì sí kíní lẹ́nu báyìí wọ́n ga máìkì sí Amechi lẹ́nu náà ti gbà kan jẹ́ gómìnà ní Rivers wọ́n ní kò dárúkọ àwọn èèyàn tó dìbò fún bàbá àṣàlẹ̀ ní ló ń dárúkọ àwọn ò ní gbà kórè mọ́gẹ́jì mandate táwọn fún ọ ẹ bá ń tẹ̀sí ilé agbára bàbá ìsọ̀rọ̀ gan bẹ́ẹ̀ náà tanu àbùkù bá ààrẹ Tinubu nínú mẹ́sẹ̀jì iléyá tán fi síta wọ́n láwọn ò ní kó ọ̀rọ̀ sọ wọ́n ní mọ̀ àwọn ò sọ wípé kàn mọ̀ parọ́ ó yá pápápá bẹ́ẹ̀ náà ní kẹ́ bá ń tẹ̀tí arábìnrin olórí àwọn obìnrin mùsùlùmí ní Rivers ẹ bá ń tẹ̀wọ́n náà sí lẹ́yìn tiwọn. Yes, the reason why we emphasize on that is because we as Muslims here in the state, sometimes we are misunderstood. When you say you pray for the governor for God protection for him and for him to come back, it is assumed that we are slighting the FCT minister. That is not true. FCT minister is doing his own job there. All we are saying is that we have a governor who was elected for a 4-year term. He has barely done 2. And for no justifiable reasons, his mandate was truncated to last for 6 months. So 6 months out of 4 years, you'll be having less than 1 year, 6 months to go. We say it is not correct, but the ground on which he was suspended from office or state of emergency declared was not tenable. War situations are everywhere, elsewhere outside the state. So, but we do not see it as justifiable. It is not constitutional. Anybody who is somebody who has commented on this has condemned the whole thing. We had expected that as a listening authority, those who slammed the state of emergency and unlawfully suspended the governor and the legislators should have had a rethink by now
and review their situation so that we can move forward. So calling on the president, for instance, to review the state of emergency is not a slight on him, nor the FCT minister. This is what the people want. This is what Nigerians want. Because if you allow it to go, you are setting a bad precedent. Now we are citing the state of emergency slammed by Goodluck Jonathan. They were citing that as an example. But Goodluck Jonathan did not suspend any governor or the legislators of the states he declared a state of emergency on. Why is it different here? So if you are going to follow the footsteps of Goodluck Jonathan, there was no sole administrators in those states. Why is there sole administrator here? That is not provided for in the constitution. As if that is not bad enough. They told us that the Supreme Court judgment must be obeyed. They told Governor Singh, go and obey the Supreme Court judges, go and obey the rule of law. That same Supreme Court judgment states clearly that Rivers State money should not be released to unelected, House of Assembly endorsed governor or legislators or local government areas. That's what the Supreme Court says. The same people who hailed as Supreme Court judgment went round again to appoint, illegally appoint a sole administrator, and also went further to release fund. So what are we talking here? And you expect Muslims to keep quiet? It's not correct. So they shouldn't have released the monies to the administrators here, both at the state and local government, because they're illegal. They should wait until the elected governor comes back, and then they can release whatever thing they release. So what will the governor work with now if he comes back? And who will account for the money so released? And who will pay the price for disobeying the Constitution and disobeying the Supreme Court? Is it when it suits them, they say obey Supreme Court, obey the Constitution, while they themselves refuse to obey the same authorities? We don't like that dual hypocritical stance. And that's why we are calling on them to stand by the truth, to ensure that truth, equity, and justice prevail, without which there will never be any peace in this country. Since 1960, we have been clamoring for peace and unity, stability, all that. No, for the simple reason that we disdain truth, justice, and equity, which are the three things Allah subhanahu wa ta'ala gave to his prophets and the kings he appointed. He said, you must rule with truth, justice, and equity. And they ruled, any king that ruled with equity and justice, he maintains peace in his country. It happened to Prophet Dawood. He reigned with peace. It happened to Prophet Muhammad sallallahu alaihi wasallam. During that period, there was peace and expansion. So how can we come today and say truth, justice, and equity is political? It should not have a place in governance. And that's why we are feeling as a nation. We must insist that governance must hold truth, equity, justice in high esteem. Otherwise, it will fail. So in the spirit of today, what's your word to the governor? My word to the governor is that he will continue to exercise patience the way he has been done, but he should not compromise the mandate given to him by Rivers people. He should not, otherwise he will bear the consequences of it. Whatever thing whatever dealing they are dealing, whatever method they are using to agree, to establish peace, he should realize that what is paramount is the mandate given to him. It must not be abridged. Rivers people must not be shortchanged or mortgaged to the interest of other primordial entities. Tẹ́yìn náà ti gbọ́ ọ̀rọ̀ tí àáfàá yẹn sọ wípé gbogbo òfin àti ìdájọ́ tí Supreme Court ṣe tán sọ wípé wọ́n gbọ́dọ̀ release owó fún yàn kankan lára tó dẹ̀ wà láàlẹ̀ nínú ọ̀rọ̀ Fubara àti Wike náà nìyẹn o wípé ẹni tí wọ́n yàn síbẹ̀ gangan ni Fubara o ṣùgbọ́n wọ́n sọ wípé torí pé kò sí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin tí ó ń lò wọ́n ju mẹ́ta lọ wọ́n disqualify wọ́n ní wọ́n gbọ́dọ̀ fún lówó mọ́ wọ́n release allocation fún lẹ́ni tí wọ́n yàn síbẹ̀ táwọn aráàlú yàn síbẹ̀ ṣùgbọ́n ní ìsìn nígbà tí wọ́n máa ní kán lọ parí ìjà kan lọ fẹsẹ̀ létọ̀ tí Supreme Court dájọ́ wọ́n ní kó padà sọ́dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin wípé ó lẹ́tọ̀ọ́ láti ó ní gómìnà ṣùgbọ́n kán má rìlíìsì owó fún tí ò bá ti ní ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ṣètò tọ́ọ̀dì kọ́hùn ara tó fàánù ṣùgbọ́n wọ́n sọ nínú injunction nínú judgment wípé ẹnikẹ́ni tí ìbá ti ṣe gómìnà wọ́n ní wọ́n lẹ́tọ̀ọ́ láti rìlíìsì owó fún ẹni tí wọ́n sì yàn síbẹ̀ kì í ṣe gómìnà fìdí ẹni kò sínú òfin orúkọ ò tiẹ̀ sínú òfin débi pé wọ́n mọ̀ bóyá kán release allocation fún àbí kán mọ̀ release allocation ní bàbá yẹn wá sọ àfáà yẹn aláàjì wípé tí Fubara bá padà síbẹ̀ ó pẹ́ ó yá wípé gbogbo owó tí sole administrator yìí ti ná nísìn bóun náà ṣe máa àkáǹtì fún gbogbo àwọn tó ti yàn sípò tí òfin ò tiẹ̀ mọ̀ rí ó strange sá ẹjẹ́ á kó ń bẹ́ ká mọ́ pẹ̀ ń bẹ́ ju ẹjẹ́ á dé ọ̀dọ̀ àwọn obìnrin náà àwọn náà wọ́n fẹnu sí ọ̀rọ̀ yìí wọ́n láwọn ò sí ń bẹ̀. My name is Haja Mariam Nasir Usman, the leader of the Muslim sisters in the state, and this is where we worship for Eid every Eid day.
in the states, we need peace. In the nation, we need peace, especially in the states where something has happened that nobody in Rivers State liked. But since the president has think it that way, we cannot do anything. But we pray that he should bring our governor back so that there will be peace, full peace in Rivers State. What we are seeing now, everybody's not happy. Nobody is happy in Rivers State for what is happening. The peace we are seeing is partial peace. We need real peace in the state. We need settlement. All the parties that are involved, may God make them to have one mind and settle for the sake of the poor people. Because a lot of us, look at this Salah. What we are supposed to have, we didn't have it because our governor is not there. If he's there, we know why we used to celebrate. Everybody, we are just thinking what next to do. But we know that God will bring him back to continue his good work. We pray for that, inshallah. We support that real peace once. That him himself, as a good man, he has told us that everybody should calm down and pray for peace. And then we should not do anything silly. And that is where we stand. Because his word is a command for us. As a good man, we will continue to respect him and worship Allah. And then beg Allah to bring him back for us. Muslim sisters, we have full 100% support of our president. Ẹ káàbọ̀ padà òun náà lẹ ti gbọ́ yẹn ẹjá wá gbọ́ díẹ̀ nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ wípé emotion ló ń da Wike láàmú wípé Wike ń ṣiṣẹ́ lóòótọ́ ṣùgbọ́n wọ́n fi kíní wọ́n fi ń distract àwọn ọmọ Nàìjíríà pé kán gbájúmọ́sẹ́ wípé ọwọ́ tó bá dilẹ̀ ní Sátánì bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n ní kì í ṣe sùn Sátánì torí ẹ̀ làwọn náà ṣe ń fi sí báyìí pé ọwọ́ tó bá dilẹ̀ ní Sátánì bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n ní ọwọ́ wọn dilẹ̀ náà ṣe ń tú àṣírí ara wọn mo ní ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kán tú wọn tí ìjára sí òótọ́ wọ́n á jára wọn sí òun ta báyìí ọmọ Nàìjíríà mo kàn fẹ́ kán gbọ́ dáadáa amúwá fún yín lánàá bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ń lọ wọ́n ṣe ń túra wọn síta ẹ jẹ́ á kàn gbọ́ díẹ̀ nínú àwọn tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀. The two of them, from what I can see and summarize, they are just looking for political supremacy. That is the way I look at it. When they were working together, when they were friends, Nigeria didn't hear so much noise about how things are working between them. But immediately there's a fallout, as we could have observed. Now they are talking about things that shouldn't have come into the public, if not that they are looking for political supremacy. For the Minister of FCT, Barrister Yozo Wike, of course, I would say that, honestly, most of what he talked about are facts, as far as I can see. If you notice from the clip which you have just played, he talked about the fact that someone who has spent almost 24 years in the political corridor of Rivers State and Nigeria, that is talking about His Excellency Rotimi Amechi, now saying that he's hungry. Where are all the savings that he made when he was a governor? And truly, I do not subscribe that Rotimi Amechi is hungry. The issue is the ego issue. Both of them were actually made by Dr. Peter Odili. There's no doubt about that. Then, secondly, the whole, problem between the two of them seems to have started during the former President Jonathan's administration, where the issue of loyalty came out. At that time, Mr. Yosin Wike was in support of Mr. Jonathan, while Mr. Amechi was not. So that was where the friction initially started. But there's no doubt Yosin Wike was the chief of staff to the former governor, Amechi. And Amechi seems to have come out because he has not been even talking for the past couple of years, if you remember. And there's too much emotions involved. And, this is the time of governance, for God's sake. We are not supposed to be distracted by two egos clashing. It's not good for the people of Rivers State. And this clash of egos has actually brought the issue of the administrator in Rivers State, which is not even good for our democracy, because this is not supposed to be something we are supposed to be talking about right now. But this should not be a fight to the finish, because in politics, there are times that you can go and meet your enemy and then agree to work together. Sometimes you agree to disagree, but come back to work together. So as two heavyweights from Rivers State, I do not expect them to be doing this. But Wike is too emotional, I can see. He needs to calm down. He performs well, no doubt. But the emotion has to be cut out, because it's not good for politics, and it's not a do or die affair. Probably it is for them now, but I can see that it's also an issue leading towards the 2027 fight. In fact,
fact mo gbé kúdòsì fún arákùnrin tó sọ̀rọ̀ tán yìí nítorí arákùnrin tó kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ wọ́n múra bí Yorùbá wọn mọ̀ bóyá Yorùbá proper ni wọ́n tó fẹ́ mọ́ rúná síjà ni wọ́n ti ń gbèsè ẹ̀yìn Wike ṣùgbọ́n ẹ wo bí arákùnrin ṣe sọ̀rọ̀ wípé emotion ni Wike fi ń ṣe iṣẹ́ rẹ̀ ó múnádóko gẹ́gẹ́ bí mínísítà lóòótọ́ ṣùgbọ́n ó ń fi emotion sí wọn ní ìdí ẹ̀mí sára ó kàn lára ni wọ́n ní ìdí ẹ̀ mọ́ emotion mọ́ fàkàn mọ́ dáná sí inú epo kan depo síná kí gbogbo ẹ̀ ṣe kí ni kò fọjú pọ̀ mọ́ emotion Wike Fubara ìwọ náà mọ̀ gbà bẹ́ẹ̀ náà ni kí Peter Odili kó náà dúró lẹ́yìn Amechi kàn fa gbogbo ẹ̀ jà. I talk about whether the Minister of FCT, Johnson Wike, or Rotimi Amechi, laying better credence to those individuals that made them as governor of their state, which is an example of many other states in Nigeria, rather than the people. My concern is that our democracy should mature enough such that it is the citizen of Nigeria that determine who govern them. Yes. Of course, it's true that the two of them are trading wars and beyond that. But what gladdens my heart is that for the Federal Capital Territory Minister, governance has not stopped. The Minister of FCT, we all have evidence to show that he has credibly performed so far. It also reminds me of Dele Farotimi's book where he said, "Don't die in their war." These two people were products of PDP. The party made them what they became within the political arena, and they decided to, jump ship. Well, the Honorable Minister for FCT has not jumped yet, but then, of course, we know that most of what he has achieved in this government is simply because of the tutorials he got from PDP. Of course, he's about the only performing minister under the APC administration of President Tinubu at the moment. But their conflict, their exchange of words, they know what their issues are. Whether it's personal or not, it's for them to decide. But you see, for me, I was taken aback a bit with some of beyond the response that Wike gave to the Amechi 60th celebration, where he described himself as also hungry. Indeed, Nigerians are hungry, but that statement at his 60th birthday celebration, I don't know whether to accept that indeed he is hungry. Wike may be apt to say that Amechi's hunger, that is Chubika Rotimi Amechi's hunger in this instance, is not particularly food, but hunger for power. I can agree because for me, I felt slighted as a Nigerian who is the one who represents truly the ones on the streets who are hungry. I felt slighted when the former Minister for Transportation said that he is also hungry. I want to believe that because they have gathered to want to grab power as they did in 2014-15, because without Rotimi Amechi in 2014-2015 forming that alliance with the current president and all of that, PDP wouldn't have lost in 2015. But they decided, like I said, to be more of, if you may, ungrateful members of PDP at that time. ọ̀rọ̀ ńlá ni arákùnrin náà sọ jàre ẹ wo PDP ló mẹ́kì Wike òun ò sì fẹ́ gbà àwọn PDP ló ń sọ̀rọ̀ yìí wípé ó ní ó ń ṣiṣẹ́ jù lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu wípé bí ìbá ṣe tàwọn o kò sì tí kúrò ní ẹgbẹ́ PDP lóòótọ́ kò tí jump over ó bá ààrẹ Tinubu múlẹ̀ bí ẹgbẹ́ su ṣùgbọ́n ó decide pé òun ò ní kúrò ní PDP ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ló fi ṣe mo ní ó dáa ó náà mọ̀ tí ń ṣe ṣùgbọ́n àwọn PDP tí wọ́n ń claim ẹ̀ pé ó gbó sẹ́rí bíbí tí ń ṣe wípé kán rí gẹ́gẹ́ bíi pé PDP ní ṣiṣẹ́ whatever tí wàá ní wípé wọ́n ní lójútùú ẹ̀ nítorí PDP tí Wike wà tó sì wà PDP wà lójútùú bóyá ara tí ò tí jẹ́ kán lójútùú náà nù ibi tí ó sì lóhùn ò tí ì sí APC tó lóhùn ò tí ì sí gbogbo àwọn ará APC gbogbo pátápátá ní bá ṣe wọléwọ̀de ẹ gbọ́ in his spirit nínú ẹ̀mí rẹ̀ ó wà ní APC nínú ara ó wà ní PDP. ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Amechi tó ní ebi ń pa òun bóyá ó kàn ń pa lówe ń pa lásàmù ó represent àwọn ọmọ Nàìjíríà ní ẹ mọ̀ pé tí wọ́n bá ti fẹ́ play politics mọ̀sẹ̀mọ̀sẹ̀ àti pé bẹ́ẹ̀ bá rántí gẹ́gẹ́ bí arákùnrin ṣe sọ àwọn náà ni wọ́n dìmọ̀lù pẹ̀lú ààrẹ Tinubu tó wà lórí oyè nísìn tán yọ Jonathan kúrò lórí oyè tí Buhari fi bọ́ síbẹ̀ tó ń fi ráàyè ṣe mínísítà lábẹ́ ìṣèjọba Buhari bóyá á rò pé bí Buhari ṣe kú òun bẹ̀ tán Tinubu ò rántí oore àná ọmọ aláìmoore ń gbogbo wọn papọ̀ àwọn ń retí oore pé kí Tinubu rántí oore ṣùgbọ́n ẹ̀yin gan aláìmoore ní ìyẹn yà dà wọ́n nù bí omi ìsanwó wípé nígbà tẹ́yìn náà ń ṣèjọba pẹ̀lú Buhari àwọn fojú Tinubu náà gbolẹ̀ Ọlọ́run mo rántí wọ́n ta sí wọ́n fojú ẹ̀ gbolẹ̀ pé asátì ní òun mú
igbákejì wa ìwọ ló sáà fi igbákejì lẹ̀ slot yẹn náà nù ọ̀gá o politics wọ́n ń play ẹ̀ fúnra wọn. àwọn àmọ́ wo alliance conspiracy àti gbogbo ìdìmọ̀lú wọn ní ìsìn bóyá bí wọ́n ṣe àṣeyọrí tálákàn ṣepo ní 2014 2015 tán fi Jonathan tí Buhari fi wọbẹ̀ bóyá wọ́n tún wá ṣe wọ́n mú jẹ lòdì sí ààrẹ Tinubu àbí bóyá wọ́n ti bá ọ̀gá wọn pàdé bóyá ààrẹ Tinubu lọ́gá wọn àmọ̀wé jẹ́ àkó lọ́dọ̀ àwọn ilé. ó dẹ káàbọ̀ padà Benue là ń lọ báyìí níbi tí gómìnà wọn tó ti ganu sí máìkì ó ní àwọn tí wọ́n wà lẹ́yìn ìpànìyàn ní orílẹ̀-èdè ọ̀hún ó ní àwọn politician tó wà l'Àbújá ni mo ní àdírẹ́sì bó ń l'Àbújá ó sáti mọ location báyìí ó ní òun ò fẹnu ara òun sọ ọ̀dà ẹ máa ń ganu rẹ̀ sí máìkì ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bóyá ní ìsìn ìtàn sì ti wọn ibi tán wà bóyá wọ́n dárúkọ. We cannot deny in total that there is some bit of, I don't want to call it a cold war, but some bit of a political misunderstanding here between the SGF and the state. We were invited to the Toti Palace. The two of us happened to be of chief extraction, and our paramount ruler on the land is the Toti, and he had called us with all the other political architects. So we came to the palace, and then he testified that he didn't have any issues with either the governor or the state as a whole. But I think those who are alluding to this may not also be wrong. Since we've been having all these attacks, I'm not sure any statements come from him or his cronies on what is going on. But when you hold this kind of a very high position, it is a large big position and much expected of you. A word might also help in some quarters. Part of what I've done is to take care of this political push by politicians, by a number of the shenanigans, political shenanigans, who are out there to create confusion just for their own personal individual benefits. That in Sankara local government, again, the three local governments, Zupon, Logo, and Sinala, we set a judicial panel to sort out for us why we kept having, attacks from within and from without. And what the panel is submitting to us, we received an interim report. Between Tuesday and Wednesday this week, I'm going to get a full-fledged signed report from the panel. It's very, very unsettling because top politicians who are very functional and are in the National Assembly and are in Abuja are the architects and advocates of not just instigating but harboring and keeping these people and feeding them in the bushes and taking care of all their needs and buying all the other gadgets for them. This is extremely unacceptable. If they do not love the lives of the people and then they're only fighting for their own political position, I think I am serving the interest of the common masses, and it is a concern to me, and it is my right to protect them. ló bá tán o dárúkọ o ṣé SGF ta ní jẹ́ SGF yẹn náà oyè wo nìyẹn náà secretary to the federal government yẹn òkè ọ̀dọ̀ wọn ló ti wá ọ̀rọ̀ ìfẹ́ dàbí ọ̀rọ̀ Zamfara irọ́ ó fẹ́ dàbí ọ̀rọ̀ Zamfara bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìfẹ́ dàbí ọ̀rọ̀ Zamfara ni o níbi tí Mẹ́tawálé ti wá tóun àti gómìnà rẹ̀ tán ìlà wọn yìí kò là ó ti yé mi o ẹ wá wo àṣírí ó ní àwọn kan ní senate àti ní Àbújá tán bá ààrẹ Tinubu ṣiṣẹ́ ní Àbújá ó láwọn gangan náà ń ṣagbátẹrù àwọn aráabí àwọn náà ń fún wọn lóúnjẹ àwọn náà ń gbọ́ bùkátà wọn àwọn náà ń ra nǹkan ìjà fún wọn eléyìí kọjá wípé ó kàn fẹ̀sùn kàn yàn pé àwọn ará Àbújá yóò lórúkọ bóyá ọwọ́ ti tẹ àwọn kan bẹ́ẹ̀ ẹ sì mọ̀ pé ẹni tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ ológun wà ń bẹ̀ ọ̀gá iléeṣẹ́ ológun rẹ̀ chief of army wọ́n wà ń bẹ̀ ọ̀rọ̀ ìlójú wa àmọ́ wo bí ààrẹ Tinubu ó ṣe mú o information láì àmọ́ wò bóyá ààrẹ Tinubu wọn kàn fọwọ́ bẹ̀rẹ̀ mú ni àbí wọ́n pe gbogbo àwọn tí ń bá wọn ṣiṣẹ́ gbogbo àwọn politician tó wà l'Àbújá àtẹlẹ́yìn tó ti defect àtẹlẹ́yìn tí ò ti defect gbogbo inú ẹgbẹ́ tán bá wà bóyá wọ́n gbọ́n aṣọ lára wọn bóyá wọ́n rí dùn nítorí
ìdun tí ń jẹ àwọn èèyàn tí mẹ́jẹ̀ dání wọ́n lọ́dọ̀ àwọn ló ti wá wọ́n láwọn ni wọ́n ń ra nǹkan ìjà fún wọn ní Nàìjíríà aláìṣẹ̀ náà ń fìyà jẹ wọ́n fi Kanu Nnamdi ṣàhámọ́ ẹni tí ń wá freedom àwọn èèyàn rẹ̀ ẹ wá wo ohun tí àwọn táwa ni ó dẹ́ṣẹ̀ tó wà treasonable nísìn tí ì bá ṣe àwọn tán fẹ̀sùn kàn yìí ọwọ́ ti bà wọ́n àti láàwí nìyẹn o àwọn tí ọwọ́ bà wá ń rojọ́ wípé àwọn tó rán àwọn rè yóò dáa fún ọwọ́ tí ń hàtì báyìí mo bínú sí ọ lánàá ṣùgbọ́n inú mi ti dùn sí ọ báyìí ṣùgbọ́n bá ṣe wá mọ̀ wò báyìí tí gbogbo rẹ̀ ó fi jànpọ̀ tí wọ́n fi dárúkọ àwọn tó wà ń di ẹ̀ tí ọwọ́ òfin ó sì mú wọn á mọ̀ wò bóyá torí pé wọ́n sì súnmọ́ Àbújá àti wọ́n wà nù Senate àwọn èèyàn ṣe burú tó yìí wọ́n ní láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ tó jẹ́ ọmọ àwọn tó wà l'Àbújá tó jẹ́ SGF wọ́n ní kò tiẹ̀ sọ̀rọ̀ kankan nípa pípa wọ́n ṣe ń pa àwọn èèyàn imagine kán máa pa àwọn èèyàn nílùú rẹ̀ ìwọ tó represent ibẹ̀ tó ní oyè pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà ò sọ nǹkan kan wọ́n ní secretary to the federal government ní jẹ́ SGF o secretary to the government of the federation ló ń jẹ́ SGF Akume ló kọ bàbá yẹn wọ́n ní Benue ló ti wọ́n ti ṣe gómìnà ní Benue rí torí pé ó wá níjà pẹ̀lú àwọn kan ṣé ìṣèpọ̀ gómìnà yìí ti dárúkọ gbogbo wọn nìyẹn ẹ gbọ́ kí ló lè mú kí for example ẹ jẹ́ àfi ṣẹ̀ṣàmpù ta ló ti ṣe ẹ jẹ́ ń fi ìpínlẹ̀ Ọ̀ṣun ṣẹ̀ṣàmpù Ọlọ́run ní jẹ́ kí bí ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun kí nǹkan kan ńlá kan wá ṣẹlẹ̀ àjálù kan nínú igbó ni o kó já sínú igbó kó mọ̀ já sáàrin ìlú kán sì mọ kí gbogbo èèyàn máa sọ̀rọ̀ káwọn aráàta náà máa sọ̀rọ̀ kí irú Arẹ́gbẹ́ yẹn tó ti ṣe mo kàn ṣàlàyé ni o kí Sòkòtò Sófé kó wá mọ̀ sọ nǹkan kan sí kán wá mọ̀ nàka àbùkù sí ọ̀dọ̀ rẹ̀ nísìnyí wípé àwọn tó wà l'Àbújá kó náà sì wà l'Àbújá tàbí kán mọ̀ nàka síbi tó bá wà ó dà ẹjẹ́ amọ́jà fi ìhun ṣẹ̀ṣàmpù kámọ́ fẹ́ ní ẹlẹ́ni ṣẹ̀ṣàmpù sósì ẹ̀yìn báwọn wọ́n ní ti ń ṣẹlẹ̀ nù o gómìnà yìí ló sọ bẹ́ẹ̀ o kẹ́ ẹ bá a mọ̀ wípé kò lójútùú mọ́ n tó bá mú àwọn tí ń bá ààrẹ Tinubu ṣe wọléwọ̀de tójú pé orúkọ wọn náà ń dá sí kìíní èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ jẹ́ àtúntún gbọ́. How misunderstanding here between the SGF and the state. We were invited to the Toti Palace. The two of us happened to be of chief extraction, and our paramount ruler on the land is the Toti. And he had called us with all the other political architects. So we came to the palace, and then he testified that he didn't have any issues with either the governor or the state as a whole. But I think those who are alluding to this may not also be wrong. Since we've been having all these attacks, I'm not sure any statements come from him or his cronies on what is going on. But when you hold this kind of a very high position, it is a large big position and more should be expected of you. A word might also help in some quarters. Part of what I've done is to take care of this political. ẹjá kó mẹ́ẹ̀já dọ̀yọ̀ níbi tí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó ti ganu sí máìkì ó wípé òun rí lórí ẹ̀rọ ayélujára gbogbo àwọn tí wọ́n ní kóun wá gbégbá àdìbò 2027 kóun wá ṣààrẹ ó ní orúkọ tó ní fún wọn ni pé distractor ni wọ́n fẹ́ mú ojú kúrò ní ara aṣẹ́ tóun sì lọ́wọ́lọ́wọ́ ó ní ẹran wà lẹ́nu òun tóun jẹ lọ́wọ́lọ́wọ́ ẹ tún wá fẹ́ kí egun bọ̀ wípé ṣé ìṣe pé ẹ fẹ́ kí oúnjẹ sápà ń lórí pé irọ́ o ẹ fòun lẹ̀ o pé òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn ó ti tẹ́ ń lọ́rùn wípé òun ò sọ fún yín òun sì jáde pé òun fẹ́ gbé igbá ààbò fún ààrẹ o. wọ́n wá ní kí ló dé tó ṣe ń sọ̀rọ̀ èyí níbi tó ti darapọ̀ mọ́ àwọn mùsùlùmí fún ọdún iléyá pé kò yẹ kó wá mọ̀ sọ̀rọ̀ òṣèlú ń bẹ̀ ó ní òun mọ̀ pé gbogbo àwọn èèyàn ó mọ̀ retí kí lòun fẹ́ sọ fún àwọn mùsùlùmí torí ẹ̀ ló ń ṣe sọ ń bẹ̀ sáwọn mùsùlùmí ni wọ́n ń tì ọ́ ni ó ní kì í ṣe bẹ́ẹ̀ ó lóun kàn lọ opportunity ọdún iná ni kí ló wá dé wá ń jọ pé lórí ọ̀rọ̀ ibẹ̀ náà ló tún ti wá ń fikún wípé kí wọ́n jẹ́ kí àwọn gómìnà àti àwọn ààrẹ kan máa ṣe one term tó jẹ́ 6 years straight kò ní sí pé wọ́n fi election second term wọ́n fi ń distract àwọn pé iṣẹ́ pọ̀ fáwọn láti ṣe láàrin àsìkò péréte ẹ bá ń tẹ̀sí ní agbára ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé.
Now people have started distracting us again. What do you want to do next? And all of that. So I felt effectively, the time that we can even say we're very serious with governance, it's just about 5 or 6 out of the 8 years. 2022 COVID. Yes. It was almost like a much for that year. And then from 2022, leading to election 2023, we also lost a year, technically, because we were busy all over the place, campaigning here and there. So we didn't focus so much on governance. Yes, we tried, but the time over as best as possible. But see, who has the distraction of the election, who probably would have achieved even more during that period. So technically, this 8 years, I'm sorry, it's more of 5 years already. So for me, having been in government, unexpectedly new, it won't be news. Tinubu lose the because that has been the trajectory. It's only Tinubu win news. So I will support 6 years single tenure or 5 years single tenure is enough from trajectory to theory. So if you see my graph, time I do say, okay, I'm going to election, all of these things. If you have a single tenure, you have a program for that single tenure. We have 5 years, 6 years, so if you see my graph, yes, I know added buy-in is a constitutional issue. Ó rẹ̀ káàbọ̀ padà ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan wọ́n tún wá ń pàkíyèsí wá sí wípé ń tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu bọ̀dà Mákindé náà ẹ má fi gbogbo ara gbára lé o wípé bọ̀dà mọ́ bá ṣe mọ́ yí ọ̀rọ̀ wọn o wọ́n ní bá ṣe yí ọ̀rọ̀ sàrí àánú mu ni ó dà àwa náà mọ̀. nígbà ìjápọ̀ mẹ́ẹ̀já sáré dé Chad kì í ṣe lè Chad orílẹ̀-èdè Chad níbi tí ààrẹ orílẹ̀-èdè Chad ti ní àparò kan òjò àparò kan lọ́wọ́ àfẹ́lẹ́ yìí tó bá gorí ebè wọ́n ní ìlú òyìnbó sì rèé wọ́n ìkọbẹ̀ ń bẹ̀ kan tó dáko wọ́n ní the same level ní gbogbo wọn o wọ́n ní tit for tat ní olóyìnbó ń pè ó lórí ọ̀rọ̀ suspension tí orílẹ̀-èdè USA gbégi dínà ìrìn àjò ọmọ orílẹ̀-èdè Chad gbogbo tó bá ti jọ ọmọ orílẹ̀-èdè Chad wọ́n ní wọ́n lè wọ Amẹ́ríkà mọ́ eléyìí ló jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè Chad bínú tán òṣùwọ̀n tán fi wọ́n ó náà fi wọ́n fún wọn padà in a statement posted on his official Facebook page ní èdè Faransé ló ti sọ ó ní President Deby declared I instructed the government to act in accordance with the principles of reciprocity and suspend the issuance of visas to the citizens of the United States of America. wọ́n láwọn náà fẹ́ rí ìmí wọn látàn ní orílẹ̀-èdè àwọn wọ́n ní Chad has no planes to offer, no billions of dollars to give, but Chad has his dignity and pride. Ó ní àwọn ọmọ yàrá wọn ṣùgbọ́n àwọn èèyàn kan ti wá ní kí ló dé tí ó sì ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe compare and contrast wọ́n ní ṣé kò mọ̀ pé Amẹ́ríkà ló ń bá figagbága ni pé àwọn yẹn jù lọ fíofío wọ́n ní Amẹ́ríkà ò ní ìdí Chad pé Chad ló ní ìdí Amẹ́ríkà àwọn kan wá ní kan gbẹ́nu wọn sọ̀hún wípé wọ́n jọ ní ìdí ara wọn ni wọ́n mọ̀ sí bẹ́ẹ̀ dìjà àwọn kan ní Chad ní ohun tí Amẹ́ríkà ń wá pé gbogbo Áfíríkà ló ní nǹkan àmúsọ̀rọ̀ nǹkan àlùmọ́ọ́nì inú ilẹ̀ wọn wọ́n lójú àwọn ará bíìsì mọ̀ ń ràn mọ́ wọ́n ní nídìí èyí àwọn ọmọ Chad tó fẹ́ lọ ìlú èbò French náà náà ń sọ ọ̀pọ̀lọpọ̀ wọn lọ sí English speaking country France náà wọ́n sábà lọ ojú torí French náà ń sọ lọ́dọ̀ wọn ó ní sọ̀tà bá délé tó fẹ́ lọ ó ní tiẹ̀ bánu ó ní ó tẹ̀ jẹ́ pé àwọn ọmọ Amẹ́ríkà wọn ìṣe bẹ́ẹ̀ wá tourist lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n ti borúkọ àwọn jẹ́ nǹkan yan lọ́dọ̀ àwọn náà lóòótọ́ ṣùgbọ́n àwọn ń ṣèjọba inú ibẹ̀ làwọn sì ń gbé àwọn òkú lójoojúmọ́ wọ́n ń pààyàn l'Amẹ́ríkà náà pé gan kìíní gbogbo ẹ̀ wọ́n fi ń pààyàn náà pé kò sí ìlú tí ò ní tiẹ̀ ó ní àwọn olórí wọn gan wọn lè wá mo ní diplomat visa náà ó affect ẹnu wọn ní gbogbo ẹ̀ ló affect ìtumọ̀ ẹ̀ ní gbogbo àwọn olóṣèlú Chad wọn lè láwọn fẹ́ ìsọ̀lídé l'Amẹ́ríkà àwọn t'Amẹ́ríkà náà ò lè lọ bẹ̀ ní ìsìn mo ní wọ́n wọ ọbẹ̀ pẹ̀lú sátáláìtì wọ́n ràn wọ ìrìn wọn ní irọ́ wọn sáà lè dórí sọ́ìlì àwọn mo ní ó ti ẹ̀dá bẹ́ẹ̀
káwọn ààrẹ orílẹ̀-èdè tó jẹ́ ti aláwọ̀ dúdú kàn náà mọ̀ síbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ mọ́ sọ pé wọ́n ní ìdí yín wọ́n ní ìdí yín kí China wá mọ́ láwọn ò ní ìdí Nàìjíríà ní ìsìn ojoojúmọ́ kọ́lá ń gbọ́ wípé wọ́n wá ń wa lithium àwọn mẹ́sàn kan ní ìsìn wọ́n ti dá ẹjọ́ fún wọn bó ti jẹ́ pé àṣẹ̀wọ̀n wọ́n ní kán rè ìsanwó ni ṣérú ẹjọ́ wò lẹ̀ ń dá ẹ múyàn pé wọ́n fẹ́ bọrọ̀ ajé yín jẹ́ ẹni kán rè mọ̀ san mílíọ̀nù kán rè mọ̀ sanwó ṣé ẹjọ́ nù wọ́n sáà náà ṣe plead by bargain ẹ̀yin lẹ́mọ̀. ó dá ilé táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ arábìnrin tí a fi bẹ̀rẹ̀ àkórí ìròyìn tí orúkọ wọn ń jẹ́ Janet tí àwọn èèyàn ń pariwo lórí ẹ̀rọ ayélujára ní ìsìn wípé justice for Janet. wọ́n ní tán kọ káàkiri pé justice for Janet àti hashtag respect elders workers wọ́n ní ariwo tá à ń gbọ́ lórí ẹ̀rọ ayélujára rèé o mo ní ta ló ń jẹ́ Janet wọ́n ní arábìnrin kan tí iléèwé gíga London School of Economics lé kúrò lẹ́nu iṣẹ́ àbí tán fẹ́ lé kúrò lẹ́nu iṣẹ́ nítorí wípé ó sòótọ́ wọ́n ní wọ́n ti suspend already ṣùgbọ́n wọ́n fẹ́ lé láì gba benefit wọ́n sì ní ó kù díẹ̀ kó rìtáyà ọmọ 71 years iṣẹ́ tí ìyàwó níyà ti ń ṣe owó ẹ̀yìn abiyamọ́dà ẹ bọ́ síbí o mo ní ẹ bá ń wá sórí ìjáde kémi náà gbé kí n kanra gbé wọ́n ní Janet Dámiró fún lọ́mọ Yorùbá náà jẹ́ Dámiró yẹn ò yé mi náà bóyá ọmọ Yorùbá bóyá ọmọ Ẹdó ni ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé ọmọ Nàìjíríà ni Janet Dámiró wọ́n ní wọ́n yìí ṣe ó lè o gbogbo àwọn oníwèé ìròyìn tàn gbégbèkúgbè wọ́n láwọn kan náà tó ti ń twist the story wọ́n ní àwọn iléèwé ìròyìn kan náà sì bàjẹ́ nǹkan kan tó bá ti gbọ́ nǹkan kan nípa ọmọ Nàìjíríà nílùú òyìnbó báyìí pósà ìdá kan wọ́n ti sáré bọ́n gbé wọ́n ní ẹ̀ síwádìí nítorí ẹ̀ kan tá a gbé níjọ́sí ọmọ kan tán pè ní Quintec bí ìjẹta àbí jẹrin kọ́ la gbé ń tá a gbọ́ la gbé o àwa gan ò tí ì ṣèwádìí wa bí á lóòótọ́ ni ọmọ yẹn ṣe nǹkan ló ṣe o ṣùgbọ́n nígbà tá a ti rí FBI ń bẹ àwa náà sáré bá wọn gbé àwa náà mẹ́ẹ̀ ń bẹ o torí tí ọmọ yẹn tó bá lọ di wípé kò rí bẹ́ẹ̀ at the end of the day ṣáwà àjáde àwọn àjáde náà ni àjáde àwa sọ náà ni àwa ìbẹ̀rù àṣìṣe ń bì ṣùgbọ́n ó yẹ ká dúró ká ṣiṣẹ́ ìwádìí pé ṣé lóòótọ́ ni ọmọ ìsàn ká mọ́ lọ́wọ́ lóòótọ́ torí ìtàn òyìnbó wọ́n wá ní ọmọ ọdún 71 years ní mọ̀mọ́ tí wọ́n ń perí wọn yìí wọ́n ní wọ́n jẹ́ elétò ìmọ́tótó cleaner ní ilé ìwé yìí wọ́n ló kù díẹ̀ kan rìtáyà wọ́n náà ti tara ṣiṣẹ́ fún iléeṣẹ́ yìí school yìí kan kúrò lẹ́nu iṣẹ́ náà wá gbé kéèsì sàn lọ kí ló ṣẹlẹ̀ gangan wọ́n níbi tí àyè ti ń fọlẹ̀ lọ́jọ́ kan ni wọ́n ti rí bracelet ẹ̀gbà ọwọ́ kan nílẹ̀ẹ́lẹ̀ yẹ́ ẹ̀ bá sì mú pé káwọn fi tó management létí o abiyamọ ṣùgbọ́n àbámọ̀ níyà ìkó nítorí wọ́n fẹ́ fọlẹ̀ tán kan tó rè fi tó management létí management sì ń ó possible bóyá pé wọ́n ń wò lójú kámẹ́rà bóyá wọ́n fi dẹ ìyá ni ṣé ìyá ti ṣe bẹ́ẹ̀ rí wọ́n wo rẹ́kọ̀dù ìyá wọ́n rí pé ìyá ẹ̀ ti ṣe tó dáa ó ti gbé orúkọ company yẹn ó ti gbé dáadáa rí wọ́n ká iṣẹ́ rere mọ́ ìyá yìí lọ́wọ́ dáadáa rí ṣé ẹyọ kan ìtẹ́ wá fẹ́ tí ò clear yìí lẹ́wọ́ fẹ́ fi ṣèyá ìpa làwọn ọmọ ìyá bá bọ́ ta pé ẹjọ́ ẹ ràn án lọ́wọ́ o ẹ bá wa bá àwọn oníròyìn ìsọnù sọ̀rọ̀ wọ́n ti mú àwọn ìyá àwọn lólè ìyá àwọn ìsọlẹ̀ o tí àwọn rà fún ìyá àwọn ó kọjá bracelet tí àwọn múlẹ̀ tó fi pamọ́ wípé òun fẹ́ mú lé management lọ́wọ́ èèyàn gbálẹ̀ lọ́wọ́ mo ní mọ̀mọ́ èèyàn gbálẹ̀ lọ́wọ́ bí kéèyàn rí nǹkan kó wá ní ó dá jẹ́ ń fi sójú window bóyá òun fọ tọ́lẹ̀tì lọ́wọ́ jẹ́ ń fi sójú window yìí ná àìmọye ìgbà tá àárín àwọn fọ tọ́lẹ̀tì ní Nàìjíríà ní church tá a wà ní ẹgbẹ́ sanctuary wọ́n fi ojú kó oríṣiríṣi ẹ̀rí gbogbo ẹ̀tọ́ wọ́n mọ́ gẹ́lẹ̀ wọ̀n báyìí táwọn fà á ṣiṣẹ́ Olúwa kìí ṣe pá fi ń dánu àìmọye àlèrí gold tẹ́lòmíì ti bọ́ ẹlòmíì fẹ́ ṣe gá gbogbo tó wà lára rẹ̀ ní ó bọ̀ ọ̀lẹ̀ ní ìmọ̀ kéèyàn fẹ́ ṣe gá kó mọ́ bọ́ bracelet a sì tún mú lé àwọn ọ̀gá wa lọ́wọ́ wọ́n á dẹ̀ polongo ẹnu ṣọ́ọ̀ṣì ẹni tó ní yóò sì fẹ̀rí hàn pọ̀ ń lò ní wọ́n á sì múlẹ̀ àìmọye ẹ̀rọ ìbánisọ̀rọ̀
ojú window là kéèyàn wá mọ̀ ṣe iṣẹ́ yẹn lọ́wọ́ pé mi ò tí ì fẹ́ sáré mo fẹ́ sáré fọ bí iná kí n da omi sí bóyá kó sáré fi sápò àbí èmi fi sápò mo máa ń fi sí mọ́ èso kan wà lára kí ni mo máa ń hàǹgì ẹ̀ ni torí mo máa ń ronú kọjá alẹ́jọ́ lèèyàn mọ́ kọ́kọ́ kó tó kọjá èmi tó yẹ pé tí n bá lọ ibì kan tó bá yẹ pé lift náà gùn gòkè ń bẹ̀ tí n bá ẹ̀ńtàjọ fẹ́ gun lift tí n bá rí pọ́ ọmọ kékeré obìnrin ni mi ò ní bá wọ lift wọ́n máa ń wò mí ní pé kí ló dé ìgbà míì gan àti ìyá àtọmọ mo lè pàdé ìyá àtọmọ tó máa ní àjẹkájọ gòkè màá nínú ọgbọ́n ẹ dá lọ ọkọ̀ mi ò kánjú nítorí àwọn nǹkan kéékèèké wà wọ́n máa ń ṣàkóbá èèyàn gan wọ́n ní tó kó bá ya ènìyàn pé kóun mú kinní sínú àpamọ́ ọ̀hún náà kóun sì fún management tó ń bá ṣe tán management sì dé mọ̀mọ́ àwa kinní ìṣẹ́ bá wa rí ilẹ̀ wọ́n ní mọ̀mọ́ ò sì jiyàn mọ̀mọ́ ní ó ti ẹ̀ dá pé àwọn gan ibi táwọn ti ń fọlẹ̀ náà ti rí o ní kàn ṣe tán kàn mú wá ni tó bá di ọ̀ràn tó o jí ni o lè ní o ṣé mọ̀mọ́ jí nǹkan yín rí mo ní ẹ gbé ẹjọ́ ìlọ court ẹ bá wọn fa sùúrùtù bọ́ ẹ mọ́ sí nìyẹn tó bá ti fẹ́ san owó ẹ̀tọ́ èèyàn fún yàn ẹjọ́ ẹ bá ń pín kínní kí lẹ́yìn lérò lórí ọ̀rọ̀ ìmọ̀mọ́ tí ò jalè rí mọ̀mọ́ tí òun bracelet oní bracelet rí tí òun tẹ́ńkọ́bọ̀ oní tẹ́ńkọ́bọ̀ rí ó wá di àwọn kan ní àwọn ìdílé àwọn ayé ní í ṣe àwọn kínní èmi ò mọ̀ àwọn tó go spiritual nìyẹn ṣùgbọ́n àkóbá lélẹ́yìí ṣùgbọ́n ìyá ìná ò gbọ́dọ̀ gbà àwọn ọmọ ẹ̀ ò gbọ́dọ̀ gbà yọ̀ọ̀dà fún wa yọ̀ ya kò nìyẹn lẹ́yà ní ìrìjò báyìí lọ àmọ́ wò bóyá impeachment tí àwọn Afẹ́nifẹ́re ń pè lórí ààrẹ Tinubu bóyá yóò mú yẹ́sì wá á fún yín lábọ̀ bẹ́ẹ̀ náà ni tá a bá ti kófìrí bọ̀dá Sanwó-Olú àjẹkẹ́ ẹ̀ mọ̀ àti ìkófìrí wọn títí di ìgbà tí ìròyìn fi ń jáde ire lójú owó ríre kàbí tí ẹ bá pín kókálé kókákó ibà ìròyìn náà ni ibà gbé wọn débẹ̀ báyìí nàná ibà sára wọlé náà ní ibà kọjọ abẹ́ńkọ àti parí ìròyìn lónìí ibà kéde fún Yorùbá Nation káfàtà àfìlè pàdé lọ́la láti ọlọ́run ìdúrà rẹ̀ happy weekend ẹ mọ̀ gbàládùn a kú ìmúra àti ojúde ọba wọn lọ́la ni o ọ̀la ni o a sì ń bẹ̀nu ara ṣùgbọ́n a wà ń bẹ̀nu ẹ̀mí àwa lọ́mọ Ìjẹ̀bú alárẹ̀ Ìjẹ̀bú alárẹ̀ Ìjẹ̀bú alárẹ̀ Ìjẹ̀bú kúkù Ìjẹ̀bú alárẹ̀ Ìjẹ̀bú alárẹ̀.